lálẹ́ Olúwa tún dé láti kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ yìí. We are here this evening to learn from your feet. Àwa náà farabalẹ̀ bí Maria ṣe jókòó lẹ́sẹ̀ ní Jésù Olùgbàlà. We are humble before you like Maria humble before your feet. Torí inú ayé wa lẹ ti kọ́kọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́. You must first work in our own life. Kí a tó gbé nǹkan ṣe fún yín. Before we can work for you. Ẹ tún ràn wá lọ́wọ́ lọ́jọ́ Sunday nígbà tẹ́ ru ọkàn wa sókè. You help us on Sunday when you inspired our heart. Pé ká má mú wọ nǹkan tó ń lọ ní Nàìjíríà lórí òdò olóṣèlú. Ká gbàgbé ẹ̀. We should not look at what is Ká ṣá máa going bọ̀ on ká in farabalẹ̀ the níwájú political rẹ̀. realm of Nigeria, but we should calm down even before you. Pé nǹkan tí ẹ gbélé wa lọ́wọ́ ni ká bójútó. That we should be looking at what you've given to us. Adẹ̀rí pẹ́yìn náà ló gbọ́dọ̀ bójútó lé ayé wa. And we know you must take care of our Tí ẹ bá bójútó wa kò fún tá a lè bójútó. If you don't take care of us, we can't take care of anyone. Lálẹ́ yìí Olúwa tàn mọ́lẹ̀ sínú ọkàn wa. This night, show your Jẹ́ kára wa ó light. balẹ̀. Amen. Jẹ́ kára wa ó balẹ̀. Sí wa létí. Bí wọ́n Jésù bá ti ń la ẹnu rẹ̀ gẹ́gẹ́ bí àkórí ẹ̀kọ́ wa níbí yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́ sí ọkàn wa payá. Ògo yóò jẹ́ tiyín. Ní orúkọ Jésù ni a gba àdúrà. We are on the 5th part and the last part of Matthew 6:19 to 24. Ẹ̀kọ́ karùn-ún àti èyí tó kẹ́yìn nínú ìwé Matthew orí kẹfà láti ẹsẹ̀ ìkọkàndínlógún sí ìkẹrìnlélógún la fẹ́ wò ní ìrọ̀lẹ́ yìí. Which we title tá a pè àkórí rẹ̀ ní Heavenly Focus as opposed to worldly mindedness. Ìnàgà sí ọ̀run gẹ́gẹ́ bí ó ṣe tako àníyàn ayé. 3 reasons have been given in Matthew chapter 6:19 to 24 why we should be exclusively devoted to God. A fún wa ní ìdí mẹ́ta nínú ìwé Matthew orí kẹfà láti ẹsẹ̀ ìkọkàndínlógún sí ìkẹrìnlélógún tí a fi gbọ́dọ̀ yọ̀ǹda ara wa pátápátá fún sísìn Ọlọ́run. Number 1. Ìkíní. The things of the world are perishable. Àwọn nǹkan tí ayé máa ń parun. We will read those verses again before we continue tonight. A tún ka àwọn ẹsẹ̀ wọ̀nyí. But ká tó máa tẹ̀síwájú náà. we are trying to give a summary ṣùgbọ́n of all that is in those few verses. Àkójọpọ̀ gbogbo tó wà ní àwọn ẹsẹ̀ yẹn. That is, God wants us to be for Him and for Him alone. Bí Ọlọ́run fẹ́ ká wà fún òun àti òun nìkan. If we are worldly, it means we are for the devil. Tá a bá wá jẹ́ ti ayé, a jẹ́ pé ti èṣù ni wá. It is either we are for God, or we are for the world, or we are for the devil. Nínú ká jẹ́ ti ayé, àbí ká jẹ́ ti Ọlọ́run, àbí ká jẹ́ ti èṣù. So, the things of the world will be destroyed. They will perish. Anything worldly will perish. Gbogbo nǹkan tó bá ti jọmọ́ ti ayé, ìparun ló máa kẹ́yìn. Number 2. Ìdí kejì. If our minds are directed at the same time towards earthly and heavenly things, our view becomes distracted, confused, and darkened. Ìdí ìkejì tí ọkàn wa bá ń darí sí nǹkan ti ayé àti sí nǹkan ti ọ̀run lẹ́ẹ̀kan náà, èrò wa á yapa, ojú wa á dàrú, á sì ṣókùnkùn. In other words, we cannot focus on 2 things at a time. Ohun tí à ń sọ níbí ni pé a lè sin ọ̀gá méjì lẹ́ẹ̀kan náà. If our mind is on God or the things of heaven, it cannot be at the same time be on the things of the world. Bí ọkàn wa a lè fi ọkàn wa sí nǹkan ti Ọlọ́run àti lẹ́ẹ̀kan náà ká tó máa fi ọkàn wa sí nǹkan ti ayé yìí. The moment we are trying to do both together, nígbà tá a bá ti ń gbìyànjú àbí tá à ń làkàkà láti ṣe méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà. we shall be confused. Ojú wa á dàrú. We will be distracted. À á ní ìyapa ọkàn. And finally, our mind will be darkened. A jẹ́ pé ọkàn wa gan wá ṣókùnkùn. That's all that Jesus taught. 3. Nǹkan tí Jésù ń kọ́ wa nìyí. It is impossible to be God's servant or a child of God and at the same time to serve Mammon. Ìdí kẹta, kò ṣeé ṣe láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kí a sì tún jẹ́ ìránṣẹ́ Mámónì. That's the summary of. Let's quickly read Matthew chapter 6,
19 to 24. Ìwé Those are Matthew. the three things those few verses have taught us. Kókó mẹ́ta tí ẹsẹ̀ Quickly, bíi márùn-ún yìí tán as kọ́ we wa ní. read both in English and Yoruba. Do not lay up for yourselves treasures on earth. Níbi tí kòkòrò àti ìpara ibà jẹ́. Where moth and rust destroy. Àti níbi tí àwọn olè ń rúnlẹ̀ tí wọ́n sì jalè. And where thieves break in and steal. Ṣùgbọ́n ètò ìṣọ́rajọ fún ara yín lé ọ̀run. But lay up for yourself treasures in heaven. Níbi tí kòkòrò àti ìpara kò lè bà á jẹ́. Where neither moth nor rust destroys. Àti níbi tí àwọn olè kò lè rúnlẹ̀ tí wọ́n sì jalè. And where thieves do not break in and That's steal. point number 1. Whatever we gather here will perish. Pé gbogbo ohun tá a bá kó jọ nínú ayé níbí Whatever máa kẹ́yìn rẹ̀. we labor for here will perish. Gbogbo ohun tá a bá ṣe làálàá fún nínú ayé níbí gbogbo rẹ̀ It will be láparun. destroyed. No Gbogbo how. rẹ̀ láparun. Number 2. Continue. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà. For where your treasure is, níbẹ̀ lé ọkàn yín yóò gbé wà pẹ̀lú. There your heart will be also. Ojú ni fìtílà ara. The lamp is the body. Nítorí the body is the eye. Nítorí náà bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀. If therefore your eye is good, your whole body will be full of light. Ṣùgbọ́n bí ojú rẹ bá ṣókùn, gbogbo ara rẹ ni yóò kún fún òkùnkùn. But if your eye is bad, your whole body will be full of darkness. Point number 2. If we are trying to do both at a time, our life will be full of darkness. We won't see, we won't know what to do, and we'll be walking with Satan. Tá a bá wá ń gbìyànjú láti ṣe méjèèjì lẹ́ẹ̀kan náà ojú wa dàrú gbogbo ojú ara wa kún fún òkùnkùn. You are reading. Ǹjẹ́ bí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ bá jẹ́ òkùnkùn, òkùnkùn náà yóò ti pọ̀ tó. May your life not be darkened. Ayé wa ò ní ṣókùnkùn If lórúkọ therefore Jésù. the light that is in you is darkness, how great is that darkness? Since we are the light of the world, I pray your light will not be darkened in Jesus' name. Níwọ̀n àgbàtà ti jẹ́ ìmọ́lẹ̀ ayé àdúrà mi ni pé ìmọ́lẹ̀ wa ò ní ṣókùnkùn lórúkọ Jésù. Number 3, you are reading. Read down to 24. O ti parí Kò ẹ̀. sí ẹni tí ó lè sin Olúwa méjì nítorí yálà yóò kórìíra ọ̀kan yóò sì fẹ́ ìkejì. No one can serve two masters, for either he will hate the one and love the other. Tàbí yóò faramọ́ ọ̀kan yóò sì yan èkejì ní ìpọ̀sí. Or else he will be loyal to the one and despise the other. Thank Ẹ̀yin you. kò lè sin Olúwa pẹ̀lú Mámónì. It You is cannot serve impossible. God and Mammon. That is where we continue our lecture tonight. It is impossible, very impossible, Pé kò ṣeé to ṣe serve God at the same time serve Mama. pé ká máa sin Ọlọ́run nígbà kan náà ká tó máa sin Mámónì. Whatever efforts we make to obtain earthly wealth must be entirely must be in entire subordination to the service of God, and in fact, a part of that service. ọ̀nàkọ́nà tàbí ipákípá tí a bá ń sà láti ní ọrọ̀ ayé gbọ́dọ̀ wà ní abẹ́ ìtẹríba sí iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run àti nítòótọ́ ó gbọ́dọ̀ jẹ́ ara iṣẹ́ ìsìn náà. He alone must be our master. Ọlọ́run nìkan ni ó gbọ́dọ̀ jẹ́ olúwa wa. We shouldn't have two masters. A gbọ́dọ̀ ní olúwa méjì. So if we are looking for money to take care of our body, whatever we are doing to gain material things should be part of our ministry. Pé tá a bá ń wá owó láti ṣe ìtọ́jú ara wa àbí ohunkóhun yòówù tá a bá ń wá ó gbọ́dọ̀ jẹ́ ara iṣẹ́ ìsìn. If you are a carpenter, your carpenter should be part of your ministry. You should use your carpentry for the service of God. If you are a nurse, you should use your nurse for soul winning to be part of God's service. Iṣẹ́ kíṣẹ́ yòówù tá a bá ń ṣe bóyá a jẹ́ akànlékanlé ni o àbí a jẹ́ àwọn tó ń gún abẹ́rẹ́ pé iṣẹ́ yìí ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ ìsìn wa tá a máa ṣe fún whatever work you are doing on earth, iṣẹ́ kíṣẹ́ yòówù ká máa ṣe nínú ayé. You only have one ministry. Iṣẹ́ ìránṣẹ́ kan péré la and that one ministry is evangelism. Òun náà ni iṣẹ́ is to lift people up and bring people to God. Láti gbé àwọn ènìyàn sókè láti kó wọn wá síwájú Ọlọ́run. So whatever method, whatever money you are gaining there must be used for the purpose of God. Owó kówó tá a bá wá ń rí níbi àwọn iṣẹ́ tá à ń ṣe yìí a gbọ́dọ̀ lò ó fún Ọlọ́run. If you are building a house
think first of how that building will be useful for God. tá a bá fẹ́ kọ́lé ohun ìrù àkọ́kọ́ tó yẹ kó wá sí ọkàn wa ni pé báwo ni ilé yìí ló ṣe jẹ́. Whatever you are buying, whatever you are using, how will this be to the glory of God? ohunkóhun yòówù tá a bá ń rà àbí tí a bá ń lò ká máa wò pé báwo ni How a will ṣe jẹ́ fún ògo Ọlọ́run. how will God use this to achieve His purpose on earth? báwo ni kìnìún á ṣe wúlò fún Ọlọ́run láti mú ète rẹ̀ ṣẹ nínú ayé. If that is not in our mind, we are not part of God's kingdom. tẹ́lẹ̀ yìí ò bá ti sí nínú ọkàn wa àti lára ìjọba. So in other words, we should not be like other nations. lọ́nà mìíràn a gbọ́dọ̀ rí bí àwọn orílẹ̀-èdè mìíràn. That was what led Israel out and they went into captivity. ìdí tí àwọn ọmọ Ísírẹ́lì fi di èrò ìgbèkùn gan-an ni. Because they said, give us leaders. wọ́n ní fún wa ní adarí. We want to be like other nations of the world. àwa náà fẹ́ jọba fẹ́ rí bí àwọn orílẹ̀-èdè. The only one that will lead you is Christ. ẹyọ ẹnìkan tó lè máa darí wa òun ni Jésù And àti Jesus came to die for sinners. Jésù sì wá láti kú fún àwọn I ẹlẹ́ṣẹ̀. said it in previous lecture that anybody who is alive in Christ today to spend the rest of his life in Christ's service. That's 2 Corinthians from verse 15 down verse 13 to 15. You can read verse 15 alone to clear me. 2 Corinthians chapter 5 Kọ́ríńtì orí ìkarùn-ún láti ẹsẹ̀ verse ìkarùndógún. 15 alone will get me ó out. sì ti kú fún gbogbo He wọn. has died for all. pé Jésù Pé kí kú àwọn fún tí ó gbogbo wà wa. láàyè kí ó má Those of láàyè you fún that ara are wọn still mọ́. alive, you are no longer here. You are not your own. You should not live for worldly purpose or for yourself and for yourself. You live for Christ. bí à ń gbé ìgbé ayé wa fún Kristi a wà fún ayé mọ́. Like we used to sing when we were younger in Christ. bí I olùwà live kan for nígbà tá a lè Jesus lọ́dọ̀ nù. day after day. I live for Jesus. Let come what may, the Holy Spirit. I will obey. I live for Jesus day after day. Day after day. I live for Jesus. Day after day. I live for Jesus. Let come what may, the Holy Spirit. I will obey. I live for Jesus day after day. To be able to abandon any worldly thing for the purpose of the gospel. ó yẹ ká lè kọ ohunkóhun tó bá ti jẹ́ tinú ayé yìí sílẹ̀ fún And you should be able to sell anything out to make the gospel to prosper. ó sì yẹ ká lè ta ohunkóhun kí ìhìnrere kó lè There is tẹ̀síwájú. nothing you should not be able to give for the purpose of the gospel. kò sí ohunkóhun tí ò yẹ kí We'll be onígbàgbọ́ coming lè to that fún in ni our lecture gẹ́gẹ́ tonight. fún ìtẹ̀síwájú ìhìnrere. Somebody said precisely, Portius, everyone has his ruling passion. ọkùnrin tí wọ́n dárúkọ yìí ó ní oníkálùkù ni ó ní ohun tí ó ní ìfẹ́ sí. That of the Christian must be the love of his master and redeemer. ti kírísítẹ́nì yìí sì gbọ́dọ̀ jẹ́ ìfẹ́ sí Olúwa. In other words, there is in the world we have desire and passion. pé a máa ní ohun tí a Passion fẹ́ for things. fún ọ̀pọ̀lọpọ̀ a máa ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ohun kan. But for the believer in Christ, ṣùgbọ́n fún onígbàgbọ́ nínú our Jésù, passion should be, our zeal should be for Christ and Christ alone. ìfẹ́ The wa one who saved us. ìfẹ́ wa ìtara wa ó gbọ́dọ̀ wà fún Jésù àti Jésù nìkan ẹni tó gbà wá là. So we continue our lecture to say, you cannot serve God and mammon. à ń tẹ̀síwájú ẹ̀kọ́ wa lénìí nípa sísọ pé ẹ̀yin kò lè sin Ọlọ́run We àti have Mámónì. described mammon, wealth, riches. a ti ṣàpèjúwe Mámónì ọrọ̀ owó And the person, the principality in charge of mammon, of wealth and money is mammon. ẹni The tó other name is Caesar. ẹni tó sì ń ṣàkóso ọrọ̀ owó àti ohun gbogbo wọ̀nyí òun ni Mámónì orúkọ rẹ̀ mìíràn ni. I told you last week, And like also we for said, Persia. the prince of Persia, that is the principalities controlling Persia, who Eh. delayed the prayer of Daniel in those days. balógun Páṣíà tó dènà àdúrà Dáníẹ́lì ní ọjọ́ wọn ni. There is a spirit controlling mammon. ẹ̀mí kan wà tó ń darí Mámónì tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. The spirit controlling money is mammon. ẹ̀mí tó ń darí owó gan-an òun ni Mámónì. Jesus called it unrighteousness. Mammon Jésù of pè ní unrighteousness. ẹ̀mí àìṣòótọ́.
So that's why to God money is dirty. It's an unrighteous Sí thing. Ọlọ́run owó jẹ́ ohun àìmọ́. But we will end this lecture tonight to see how God can use money to strengthen your faith, to carry you from this world to heaven. That's why we are Ohun tí a wò ní ìrọ̀lẹ́ yìí ni bí Ọlọ́run ṣe lè lo owó tí a pè In other words, we will conclude tonight's lecture to see how when money of unrighteousness gets to your hand, God can use it because it is you, number one. When God holds you, whatever enter your hand, God will use it to his own glory. Pé à lo ní ìparí ẹ̀kọ́ yìí ní àṣálẹ́ yìí tàbí ní àṣekágbá gbogbo rẹ̀ à wo bí Ọlọ́run ṣe lè lo owó láti lè mú wa ní ìrìn àjò wa ká lè gúnlẹ̀ láyọ̀. Let's Deuteronomy chapter 32. Let's see the demon spirit controlling idols. There's a demon controlling the idols the Israelites were running after. Chapter 32, 37, 38. Òrìṣà tí àwọn ọmọ Ísírẹ́lì ń sátẹ̀lé kí. Òun sì wí pé Ìwé Deuteronomy níbo ni òrìṣà wọn gbé wà? And he will say, where are their gods? Àpáta tí wọ́n gbẹ́kẹ̀lé. The rock in which they sought refuge. Tí ó ti jẹ ọ̀rá ẹbọ wọn. Who ate the fat of their sacrifice. Tí ó ti mu ọtí wáìnì ẹbọ ohun mímu wọn. And drank the wine of their drink offering. That those demon spirits is taking their wine, is taking their offering, is taking everything. If they bring offering, is take the offering. That is spirit taking their offering. Pé ẹ̀mí òkùnkùn yìí òun ló ń gba ọrẹ wọn òun ló ń gba ọtí wáìnì wọn So gbogbo there is tí a wọ́n bá mú wá òun ló ń gbà. A force behind those idols. Ìyẹn ni pé agbára kan wà lẹ́yìn àwọn. So in the same way, there is a force behind money Bákan náà or wealth. agbára kan wà tó ti owó lẹ́yìn. And the moment one give himself to that idolatry, that spirit will be taken from you, driving you, disturbing your life. Nígbà tí ènìyàn bá ti wá fi ayé rẹ̀ fún wíwá owó ẹ̀mí yìí náà la máa gba gbogbo nǹkan tó bá ní òun la máa tì í bó ṣe wù. That's why when Paul called it covetousness is idolatry. There is a spirit behind covetousness. Òun ni alàgbà Paul ṣe sọ pé ẹ̀mí kan wà pé ojú kòkòrò pé ìbọ̀rìṣà ni òun gan fúnra rẹ̀. Let me establish a little bit further. You know, in the presence of God when Ahab was to be destroyed, nígbà tí Ọlọ́run fẹ́ pa Áhábù run, demons gathered together. àwọn ẹ̀mí lóríṣiríṣi kóra wọn jọ. And God said, who is going to help him to do this job? Ọlọ́run wá ní talent tó lè ràn mí lọ́wọ́ láti ṣe iṣẹ́ yìí. Mammon came, you can't use mammon. Owó wá Ọlọ́run ní o lè lò ó. So many demons came. Àìmọye àwọn ẹ̀mí òkùnkùn ló wá. There is somebody came, he said, he's going to become a lying spirit. Ṣùgbọ́n ẹ̀mí kan wá ó ní òun á di ẹ̀mí irọ́ sí ẹnu àwọn. When the spirit of mammon possess a man, that person is ruined. Tí ẹ̀mí mamoni bá ti gbé ẹnikẹ́ni wọ̀ ẹni bẹ́ẹ̀ ó ti ń lọ sí oko ìyanu. There is something they can't do. If the spirit of mammon come out from hell and enter a man, that person is ruined. Tí ẹ̀mí mamoni bá ti ọ̀run àpáàdì sọ̀kalẹ̀ wá tó gbé ènìyàn kan wọ̀ irú ẹni bẹ́ẹ̀ ó ti ń lọ sí oko. In fact, the spirit controlling politics in Nigeria today, mammon is part of them. Mammon is part of them. Ẹ̀mí tó ń darí ètò òṣèlú ní orílẹ̀-èdè wa yìí lónìí ẹ̀mí mamoni pẹ̀lú wọn. Because politicians can do anything to get money. Àwọn olóṣèlú wọ̀nyí wọ́n lè ṣe ohunkóhun láti ní owó. The moment a man can do anything to get money, is being ruled by mammon. Tí irú ẹ̀mí yìí náà bá ti gbé ènìyàn wọ̀ tó jẹ́ pé kò sí nǹkan tí ò lè ṣe láti ní owó ẹ̀mí mamoni. Like I said last week, to that person is thinking money is all and all. Tí irú ẹni Money yìí. is the end of all things to anybody Owó that ni is ohun possessed by gbogbo that tí thing. irú ẹni bẹ́ẹ̀. Success is money. Àṣeyọrí owó ni. Failure is lack of money. Ìkùnà That àjẹjẹ owó person ni. is ruled by a principality of mammon. Irú ẹni tó bá ti nírú èrò lọ́kàn rẹ̀ ẹ̀mí mamoni ló ń darí. Jesus said, you cannot serve mammon and God at the same time. Jésù ní olùsìn mamoni àti Ọlọ́run. In 1 Kings chapter 18, we all know that Israelites claimed they were serving God. Ọba kìíní orí kejìdínlógún àmọ́ ìgbé àwọn ọmọ Ísírẹ́lì sọ wọ́n ní wọ́n ń sin Ọlọ́run. At the same time, they were serving Baal. They were serving Baal. Nígbà kan náà wọ́n ń sin Báálì pẹ̀lú. Elijah came Èlíjà wá wá. and challenged them. Ó wá pè wọ́n níjà. Verse 21. How long will you be between two opinions? Ẹsẹ̀ ìkọkànlélógún ó ní ẹ How ti long ṣiyèméjì will pẹ́ẹ́. you be between two opinions? Ẹ ti máa ṣiyèméjì pẹ́ẹ́. You are reading. Èlíjà sì tọ̀ gbogbo àwọn Ọba èèyàn náà wá kejìdínlógún. wípé
Elijah came near to rob the people and said, yóò tún pẹ́ tó tí ẹ̀yin yóò máa ṣiyèméjì. How long will you hesitate between two opinions? Bí Olúwa bá ní Ọlọ́run, If the Lord is God, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn. follow him. Ṣùgbọ́n bí Báálì bá ní, But if Baal, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn. follow him. Àwọn èèyàn náà kò sì dá ilé ohun ọ̀rọ̀ But kan. the people did not They couldn't answer because they were already possessed. wọn spirit ìjà of- lóhùn the torí pé ẹ̀mí yìí ti the gbé wọn spirit wọ̀ of Baal had already possessed. ẹ̀mí báyìí ti gbé wọn wọ̀ They couldn't answer. wọn lè dá lóhùn. Even Elijah told them that, okay, if that is God, go and prepare. You are all many prophets of Baal. Go and prepare. Go and prepare a sacrifice. Let us take one calf each. Get your own calf, put it down. I will do my own. And they did it. They did it. Èlíjà tilẹ̀ sọ fún wọn pé tó bá jẹ́ Báálì ní Ọlọ́run ẹ lọ wá ẹgbọrọ màlúù kápítẹ́ẹ̀nì náà wá ẹgbọrọ màlúù kan kápítẹ́ ẹbọ ṣùgbọ́n wọ́n lọ ṣe é torí pé ẹ̀mí And they brought that calf down, wọ́n mú ẹgbọrọ màlúù yìí wá put it on wood, wọ́n gbé lérí àwọn iná igi and did everything. wọ́n ṣe ohun gbogbo And they stood up, wọ́n sì dúró and they began to call on Baal. wọ́n sì ń pe Báálì Save us. gbà wá Bring fire. sọ mú iná sọ̀kalẹ̀ wá. And the Bible says they shouted, they spoke in tongues, they prophesied, and they did every religious activities that can bring fire down. And fire didn't come down. Bíbélì tilẹ̀ sọ gbogbo ohun ẹ̀sìn pátápátá ni wọ́n ṣe wọ́n fèdè fọ̀ wọ́n sọ tẹ́lẹ̀ pé kí iná ṣáà sọ̀kalẹ̀ ṣùgbọ́n iná ò sọ̀kalẹ̀. According to the habit at the time, they Gẹ́gẹ́ bí took ìṣe wọn. knives and they began to machete themselves, cut themselves with knives. Blood was coming out and they were jumping, shouting, jumping, and there was no fire. Ó tiẹ̀ tó àkókò kan nínú igbe wọn tán wọ́n bẹ̀rẹ̀ sí ní yára wọn lọ́bẹ̀ pé kí iná ṣáà lè sọ̀kalẹ̀ síbẹ̀síbẹ̀ iná ò sọ̀kalẹ̀. Don't believe that this is a story, ordinary story. It happens in idolatry. Ẹ má ròyìn pé bóyá ìtàn lásán ni ó máa ń ṣẹlẹ̀ nídìí òrìṣà o. You know, I used to tell you, in the idol they worship in my town, when they are really dancing like this, there are so many stages. There are times Ó ní ìpele some women will be carrying those in the spirit. They begin to talk spiritually. Ó ní ìpele kan tó jẹ́ pé ẹ̀mí á gbé àwọn obìnrin wọ̀ tá máa fèdè fọ̀. Àwọn yẹn náà ní mọ̀lẹ́ máa ń délé lórí. That is Tí mọ̀lẹ́ bá ti délé wọn lórí, normally used. wọ́n á máa sọ àsọtẹ́lẹ̀. That the spirit come upon them. Mọ̀lẹ́ délé wọn lórí. Started prophesying. I remember one woman. Wọ́n yà á ti kú báyìí. Mọ̀lẹ́ délé lórí lọ́dún kí mọ̀lẹ́ yẹn tó kúrò lára ẹ̀. This spirit Ó ti came kó upon fẹ́ dàbí her. wèrè. He nearly turned her to mad. Jọ́sùn bá ti rí. Turn her Àánú mad. ẹ̀ máa ń ṣe mí mi ò tí ì gba Jésù gbà yẹn. Anytime I Mo ní wọ́n sọ mọ̀mọ́ see àlédè this tẹ̀lé. woman, I just pity her that they render this woman useless. Not only that, tọ́ bá ń tó báyìí. When they are dancing, Kíní ìkó yẹn wọ́n máa fi ń ṣe iná tán máa tán tán máa fi jó báyìí. they normally use Wọ́n máa fi báyìí, iná yẹn á máa bọ́ sí wọn lára inú wọn á dẹ̀ máa dùn. They set fire Ẹ mọ̀ on pé that pèrè fire nìyẹn. and the fire will be So gbogbo tó ń sọ níbi kì í ṣeré o, they eré máa dé kọ́ o. back into their body and they will not If you are hear. possessed All with what they are money, saying here is not a child there is play. nothing you cannot do for money. Ohun tí wọ́n sọ ni pé tí ẹ̀mí owó bá ti gbé wa wọ̀ kò sí nǹkan tá a lè ṣe If láti they want owó. to cut your finger, they will cut your finger. Tán bá ní Say kán no kí problem. àtàǹpàkò wa àgbélẹ̀ kan kiri torí owó. And you all know, baby, I was still looking at. I saw the headline in paper yesterday. Mò ń They wo arrested in Port àkòrí Harcourt. kan They arrested nínú ìwé ìgbàlejò clergyman ìránṣẹ́ together Ọlọ́run with kan some lọ́lọ́pàá women and those about 15 pregnant women that is being taken care by that man of God, and they arrested some people. They are all pregnant. ìránṣẹ́ Ọlọ́run These women will take care of them, àwọn obìnrin come mẹ́rìndínlógún and náà ní kó ti pregnate them, lóyún. give birth, and they pay them. They pay them, and when they give birth to the children, they take the children from them, and those who will sell those children will pay them. People will come and buy those children, and those women, after giving birth, become women, young girls again. They go away. Pé wọ́n sanwó fún àwọn obìnrin yìí tán bá ti bímọ wọ́n á gba ọmọ lọ́wọ́ You wọn all wọ́n á know sanwó the fún story. You wọn. all know it happened. ìránṣẹ́ Ọlọ́run yìí ló ń ṣàkóso níbẹ̀. I saw the picture. 15 pregnant women. I àwọn clicked mẹ́rìndínlógún on my tó ti lóyún. iPad and I saw the picture. They are all pregnant. When you see a pregnant woman, you know this one is pregnant. gbogbo wọn ti lóyún gbogbo àná làmọ̀ Ojútẹ̀ tábà ti yẹ tó mọ̀ lóyún dáadáa lára wọn, wọ́n kó wọn.
tọ́ bá dẹ̀ ti tọ́ tọ́ bá ti bímọ tọ́ bá jẹ́ pọ́lọ́pàá kó wọn báyìí. If not that they were arrested. ọlọ́pàá tó dẹ̀ kó wọn gan, I don't trust them. Even the police that arrested them, they are not to be trusted. Are you listening to me? The moment their oga came and you just parade yẹn la máa gbọ́ nǹkan mìíràn. Immediately the ambulance came. bóyá àwọn ọlọ́pàá tó lọ kó wọn yẹn gan wọn ò tí ì rẹ́ tọ́gbà náà ṣe kó wọn. It's because they were not settled. Because That was why they are arrested them. possessed by mammon. táwọn ọlọ́pàá yẹn bá ti rí mammon tó bá ti rí mammon. When these policemen see money, gbogbo àwọn obìnrin yẹn á tó padà sí. all those ladies, wọ́n á padà sí abẹ́ ààbò. they will return back to their tó bá dẹ̀ ti tún place. bímọ tán. And after delivery, ṣe mọ̀ pé ẹ̀mí ló gbé èèyàn wọ̀. you know, it's a spirit that ẹ̀yin obìnrin gbọ́ báyìí ẹ̀mí ló gbé èèyàn wọ̀ torí at least mo máa ń ṣàánú yín ní tó bá ní nǹkan tí mo fi ń ṣàánú obìnrin. If I have anything that makes me to pity women, tí mo fi ń ṣáájú obìnrin tí mo fi like obìnrin. why I take care of them. dáadáa ìṣẹ́jú kan yẹn. Just that period or a minute. inú oyún yẹn a lè mọ wọrí o pé ẹ̀kan During the pregnancy, yẹn náà wà lára o don't bother. bẹ̀tẹ̀ ìṣẹ́jú kan yẹn. But that few, ṣé ẹ̀ ṣe mọ̀ ìṣẹ́jú yẹn. you know the hour or the minute. ṣé ẹ̀ mọ̀ ìṣẹ́jú yẹn. That minute. kóbìnrin dẹ̀ ní ìṣẹ́jú yẹn kán dẹ̀ gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀. And for a woman to pass through that time, kán for fún the ní baby to be 30,000. taken away and given just 30,000. mi ò mọ iye táwọn tán lè fún ẹ tó máa ká ọmọ tó gbé lẹ̀ yẹn. I don't know the amount of money they should pay you that you substitute for the baby. Be a substitute for the baby. kíyà mi ti gbé mi sílẹ̀ tipẹ́ ṣé ẹ mọ iye mílíọ̀nù ẹ mọ iye owó ká mi kò sówó tó rà mí kò sówó tó ká mi owó ká ẹ mọ̀ ṣe wà yìí. The money can buy me. ẹ̀mí tó wà lẹ́yìn owó la ń sọ̀rọ̀ We rẹ̀. are talking about the spirit mammon that money. spirit tó bá ti gbé èèyàn wọ̀ The ẹ̀mí moment yẹn you rọrùn. possess a man, that man is in kí trouble. mo ló ṣe owó nìkan Money only. nǹkan tí ò bá ti ní gbówó jáde. Anything that you ẹ̀mí don't, yẹn ti dé ó ti bring dé sí money. ó ti lágbára sí. that spirit gbogbo oníṣà rẹ so lẹ́sẹ̀ powerful now. báwo yẹn ṣe ń tẹ́wọ́ owó rè ẹlòmíì mo tẹ gbọ́ pé àwọn kan dìbò tán pé tí wọ́n fi nǹkan mú wọn ni wọ́n fi nǹkan mú owó lórí. We even heard that so after some people voted, they were saying, were they possessed? No. They were obsessed by mammon. Ẹ̀mí owó ló Mammon gbé bọ́ wọn sí gbòòrò wọ̀. óyá. Mammon was displayed. Ọlọ́run ní jẹ́ ká panu lórílẹ̀‐èdè yìí o. May God help Kódà us not to be ruined. tí Ọlọ́run bá jẹ́ aláàánú. If God is not merciful, àwọn Sátánì jókòó báyìí pé kí lòun fẹ́ máa mú àwọn ọmọ sat Nàìjíríà down báyìí. that how will I pa wọn lọ́wọ́ àwọn olórí wọn ti kó wọn jẹ́ kí làwọn máa mú wọn. handle these people? Mammon bọ́ gbòòrò. Use money to them. Óyá máa bàlẹ́ wọn léjìká. Continue to operate. Bàlẹ́ wọn léjìká má sọ̀rọ̀ sí wọn Money létí was pé operating. owó ọjọ́ iná owó yín náà ni gbàgbàgbàgbàgbàgbà. Your money, you better collect it. Ṣàǹpéṣe la ń ké nu ṣọ́ọ̀ṣì pé à ń tètè ń kélé wa lórí. You know, Bí àwọn dẹ̀rẹ́ ni tó gbà lára yín tẹ̀ gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀. Eléyìí tó tẹ̀ burú ju owó afọ́jú náà tẹ̀ pínlẹ̀ Ọ̀ṣun wọn gbé owó dáadáa bọ́ ń ṣe pé lẹ́kìtì. it's a pity they 2,000. don't give them good money in Osun. 500. Like it is. Maybe 500, 1,000, 2,000. Àwọn ọlọ́pàá nìkan ló rówó gidi. Maybe policemen were able to get good money. Mámọ̀ owó ni mò ń bá sọ̀rọ̀ o. Ìwọ gangan ni mò ń bá sọ̀rọ̀ o. You in particular. Tó bá ti jẹ́ pé owó ni kókó. If money is everything for you. Kí ni mo pè? Tó bá ti jẹ́ owó ni kókó. If money is Owó everything ni for ayọ̀. you. Money is Owó ni joy. àṣeyọrí. Money is success. Owó ni ìgbéga. Money is promotion. Owó ni everything. Money is everything for you. You are already under the influence of mammon. Pé ẹ̀mí owó ti gbé ọwọ́, ó ti ń ṣe àkóso ayé rẹ̀. Ẹ̀rí bójú wọn ṣe tán ná. Don't Ẹ̀yẹ́ allow ni this wó. become Dáhùn wise. tètè ẹ̀ bá ti ń le tán bá ti ń sọ̀rọ̀ ìjọba lọ. Ṣé ẹ̀rọ onígbàgbọ́ Bíbélì ni mò ń sọ fún ọ lálẹ́ yìí? I'm talking Onígbàgbọ́ about Bíbélì ayé kan ló ní. They have only one life. Ayé Jésù ayé kí ni mo pè é? Jesus. Ayé ìrere. The life of gospel. Kí mi yá èdè Pásítọ̀ Samuel lò tó bá ti gba Jésù mo fẹ́ fi lé ọ lọ́wọ́. O gbé opó sí rẹ̀ dání. Christ. It means you are going about Mo with ló your gbé dání. coffin. O ti gbé opó sí ẹ. Ìrìn àjò Going ilé about with ìdásíkú. your coffin. It may Tó bá dẹ̀ to death. gbolo ń lọ. And if you die, you are going to heaven. Wọ́n tó gbé dání nìyí. Ẹni bá mi kú yóò bá mi jì. Anyone Ẹni that bá dies mi with jìyà me, with yóò bá mi me, jọba. that suffers Àbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni with Jésù me, wí. reign with me. 2 Timothy Timothy kejì. chapter 2
Orí kejì. ẹ jẹ́ ká gbọ́ bàbá wa. Let's hear from our father. ẹgbẹ́ láti ẹsẹ̀ kejìlá orí kẹta gan ni kì í ṣe orí kejì. orí 2 kẹta. Timothy chapter 3 verse 12. Nítòótọ́, yes gbogbo àwọn tí ó fẹ́ máa gbé ìgbé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù yes yóò farada inúnibíni. máa kà á. Indeed, all who desire to live godly in Christ Jesus will be persecuted. yes Ṣùgbọ́n àwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ síwájú sí i. But evil men and impostors will proceed from bad to worse. Wọ́n máa tẹ̀lé jẹ. thank you chapter 2 verse 12 ẹ ṣe chapter 2 verse 12 chapter 2 verse 12 ẹ má bínú ẹ má bínú. Orí Bí àwa bá faradà. bí àwa bá fara dà á. If we endure, àwọn ò sì bá a jọba. sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ yẹn We shall àá bá a jọba. Bí àwa bá fẹ́. bí àwa bá tẹ̀. Òun náà yóò sì fẹ́ wa. If we deny and disown and reject him, he will also deny and disown and reject us. Bí àwa kò bá gbàgbọ́, òun dúró ní olóòótọ́. If we are faithless, do not believe, and untrue to him, he remains true, faithful to his word and his righteous character. Nítorí òun kò lè ṣe ara rẹ̀. Òtítọ́. For he cannot deny himself. So the moment you get to a point that you can do anything, no matter money will come out, wash out. Once we get to the Money, point mammon is your master. at which we can do anything to bring money out, be careful. Lest mammon become. You have to make a choice O ní láti pinnu between Christ and mammon. láti mú kan nínú Kristi àti Mámónì. Ẹ̀mú látọ̀dọ̀ àwọn ọmọléèwé. Let's start from the student. Àwọn ọmọléèwé wọn ò lè dá parí iṣẹ́. The Òbí student tó bá ti lọ bá fún parí teach iṣẹ́ them. tó lọ sanwó bó ṣe máa ń When parents join them to tàbí pay for their láti pa exam tó lọ or fowó rà á. to buy their exam for them. Kò bá Ọlọ́run rìn tó bá jẹ́ kìrìsìtẹ́nì. Such Ó parents ti ní Ọlọ́run is mìíràn not going kí ni mo with gbé. God, is not working with God. Ọ̀kílẹ̀ Ọlọ́run rẹ̀. He or she has another God entirely. Mamoni tó o bá ti fẹ́ ríṣẹ́ obìnrin tó ń bá ti ní tó o bá ti gbowó gbéjì ẹ̀ lẹ́kùn tó ríṣẹ́ tó wà á rówó tó o bá ti gbaṣẹ́ yẹn ẹ̀mí mamoni darí ẹ̀. And the person that want to give you job want to Pé kò have sí affair sẹ́ni with gbogbo. you till you get until you Torí get o fẹ́ job rówó. with me. Mamoni That spirit ni of mammon, kí ló orúkọ rẹ̀ mamoni kíni. unrighteous mammon. Ní tó bá ti máa mú ọ ṣe ìwà ìṣòótọ́ to Anything get that will money. make you to be You are being unrighteous possessed money. and directed by Ó mammon. túmọ̀ sí pé ẹ̀mí mámónì ló ń darí irú ẹni bẹ́ẹ̀. Ayé kan la ní o. We have Ayé just mélòó one la life. ní? Ayé mélòó la ní? Ayé ìrere. And that is life Ayé of God, Jésù Olùgbàlà. the life of Christ. Bí o bá dúró sí báyìí, Where you are, wherever you find yourself, a ó gbé Jésù ga lára. Jesus must be manifested in your A life. ó gbé Jésù ga lára mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga. A ó gbé Jésù ga lára mi. Bàbá wa Paul ló sọ bẹ́ẹ̀. Ó Father Paul ní said it. Fílípì ló ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó ní Philippians. ìnàgà àti ìrètí mi ni pé kí ojú má ṣe tì mí ní ohunkóhun. Is that I Ìbá should àṣe be nígbà to tí shame mo wà in all láàyè ní things. gbogbo ohun tó ń bá ṣe káṣá rí i pé Whatever I do, ìrere jáde lára òun that Jésù jáde lára òun. gospel Ayé kan tá a wá came nìyẹn. out from what or whatever I do. Ẹ ní wáyé ìyá òun. May you not come to this life in vain. Máa sọ fúnra ẹ̀ mi ò wáyé owó. Tell yourself, I don't come Ew. to this Máa fẹ́. world because Tẹ́mi yẹn bá ti fẹ́ máa tì ọ́ sọ fún pé kì í ṣe owó ni mo wá pa láyé. once the spirit is about to be pushing you, tell it that Mò ń bọ̀ bẹ́ẹ̀. you don't come to this world because of Mo money. máa lo owó. I will use Owó money. kọ́ ló máa lò mí. Money will not use me. Kí ni mo sọ pé kò ní lò mí? Money will not use me. but Owó ò I ní will lò use mí. money. Money won't use me, Ṣùgbọ́n màá lò ó but I will use money. láti mú sẹ́yìn rere tẹ̀síwájú. Òun kọ́ ló máa lò Make the mí. gospel Tówó bá progress. ti lò ọ́, ó rọrùn. Once money is using you, then you are in trouble. Ìpinnu ọkàn ẹ tó gbúdọ̀ máa fi gbàdúrà nìyẹn. That should be. Owó ò gbọ́dọ̀ lù ọ́. Money should not use Ah. you, or should not control Ẹ̀mí you. tó ń wọ̀ gbòòrò lónìí nìyẹn. That is the spirit that occupies Ó you. dẹ̀ lágbára á sí báyìí, ó And lágbára á sí it's lójoojúmọ́. becoming stronger. Mámónì ni ẹ̀mí ni.
is your spirit. Ẹ̀rí báwọn ọmọ wẹ́wẹ́ yẹn ṣe ń kúkú òjijì dànù. Don't you see how gbogbo àwọn tó the ń wọnú ẹgbẹ́ òkùnkùn gbẹ́rẹ́ ones òkùnkùn ni wọ́n ń ṣe ọ̀dọ̀ mámọ́nì gan-an ti lọ ń tẹríba. they were doing chant. Àwọn ọmọ tẹ́ ẹ pè ní yahoo boys yẹn Subdue them. kò fún tó ń jẹ́ yahoo boys tó gbẹ́rẹ́ wọ́n ti tẹríba wọ́n ti wọnú ẹgbẹ́ wọ́n wọnú ìmùlẹ̀ pé mo ṣàfẹ́ ní mo ṣàfẹ́ ní mo gbọ́dọ̀ ní. Ojú ẹni máa ń dá ni tójú ẹ̀ bá ti ń dá. When you become wise. Tójú ẹ̀ bá ti ń dá tí o sì kan tó lè ṣe. When you become wise means there is nothing you can do. Ẹ rí ojú wọn dábì títí èdíjà fi ní kan wọ́n dẹ̀ ṣe yára wọn lọ́bẹ̀ẹ́ títí. That they were so wide. Even Elijah was talking to them, they don't care. Ìgbà tí ìkankan ò jáde. When they received nothing after that. Elijah gbé tiẹ̀ kalẹ̀. Then ó ní kán máa pọ̀ wọ́n dẹ̀ ń wò. Said they should put water. Ọkàn wọn ò dẹ̀ mì. And they never shake. Iná tó jáde gan ó yẹ kí ẹ sọ pé Olúwa òun ni Ọlọ́run. Even the fire that came out, they supposed to say. Tí èdè pa wọ́n ọkàn wọn ti sé pọ̀. Ẹ̀mí ti gbé wọn wọ̀. Until Elijah killed them, they were being possessed by the spirit of the Baal. Whenever trying to serve both, in fact, a man is in fact only serving mammon and not serving God. Nígbàkúgbà tí ènìyàn bá ń gbìyànjú láti ṣe méjèèjì, irú ẹni bẹ́ẹ̀ ń sìn mámónì kò sí Ọlọ́run rárá. And in the end, what he's doing will not give him any benefit at all. Irú ohun tí irú ẹni bẹ́ẹ̀ sì ń ṣe kò lè ṣe àǹfààní láǹfààní. Whatever the only thing can benefit you is your service to Christ. That's all. Ohun kan tó lè ṣe wá láǹfààní ní ìwà sí Ọlọ́run. That will give you joy. Tá fún wa ní àlàáfíà, tá fún wa láyọ̀, tá fún wa ní ìfẹ́ lọ́rùn. That will be of benefit for you now, tomorrow, and tá jẹ́ ohun gbogbo fún wa lónìí, lọ́la àti lọ́jọ́ ọ̀la wa, àbí ní ayérayé. Christianity of salvation in Christ and service to Christ must be everything, or it is nothing. Ìgbàgbọ́ tàbí ìgbàlà nínú Kristi àti iṣẹ́ ìsìn sí Kristi gbọ́dọ̀ jẹ́ ohun gbogbo fún wa tàbí kí ó má tilẹ̀. That's why I said we should go and read it the other time. We will read it again. It is either Christ or nothing. Nínú Jésù àbí kó má sí nǹkan mìíràn rárá. All you are doing is either for Christ, either you serve Christ, service to Christ, or you don't do anything at all. Gbogbo ohun tá a bá ń ṣe nínú kó jẹ́ ìsìn fún Kristi àbí kó jẹ́ That's why if anybody is not committed to, you know, when you go back to Matthew chapter 11, verse 28 down to verse 30 or 31. Come unto me. There are stages of rest. Come unto me. All ye that labor and are heavy laden, I will give you rest. I always love the way Amplified Bible Translation translate that place. I will give you rest. That rest is satisfaction, refreshing, comfort. I will ease and relieve and you will be refresh your soul. You will relieve of everything. Stage 2. Take my yoke. You know, the moment you become a Christian, Jesus, I surrender. You have rest. You have ease. You have refreshing. You have comfort. But it doesn't end there. You have to move a little bit further. If you don't take that step, there is the possibility of you going back to Mammon. You won't enjoy your life until you now take my yoke upon yourself and learn of me. And that is now you have taken a decision. You now determine. You decide I want to accept Christ, okay? God will accept you and clear your gate. You now determine this road is worth going. And you now, I want to dedicate myself to the cause of this man. I now determine no other way, no other thing more than this man. And I now dedicate myself to this cause.
you will now have the second rest that wà will carry you. When others are weeping, God will be comforting you. Nígbà tí àwọn yòókù bá ń sọ fún Ọlọ́run á máa tù ọ́ lára. So at that stage, your life is now you are molded by one cause. Whatever you are doing is ẹyọ kìíní kan ló wá ń darí ayé rẹ nígbà tó bá ti dé ìpele yẹn. If you're a young man, you want to marry in Christ. ọ̀dọ́ ni o fẹ́ ṣe ìgbéyàwó nínú Jésù. If you want to get a job, you want to get a job that will make you to fulfill your ministry. You have a mandate. You now discover that there is a mandate on your head. And that mandate must be fulfilled. O ní láti mú ìpinnu yẹn ṣẹ. So a young man or a young woman needs a man or a woman that will help him fulfill his mandate. You are not just to live like ordinary man. Ẹni tá a jẹ́ kí ìpinnu Ọlọ́run kó ṣẹ mọ́ nínú ayé ló ń wá. You want to get a job. Òun wá iṣẹ́. Which job will allow me to fulfill my mandate? Irú iṣẹ́ wo la jẹ́ kí ìlérí Ọlọ́run kó lè ṣẹ mọ́ mi lára? Which job will help me to do what God wants me to do on earth? Tá a jẹ́ kí n lè ṣe ohun tí Ọlọ́run fẹ́ kí n ṣe nínú ayé. You don't just look here and there. Kì í kàn ṣe pé kákọ̀ máa wo gàràgàrà. It is gàràgàrà. not the wave of money that is carrying you about. Not the wave of money. Kì í ṣe owó la máa darí ayé wa. Thank you very much. You now you make a choice because you have determined and you have dedicated. And that is the level of Christianity. 2 Corinthians chapter 5. Read from verse 14 for clarity. Nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Not your love for Christ. Kì í ṣe ìfẹ́ tó ní sí It Kristi o. is the love Christ has for us. Ìfẹ́ tí Kristi What ní sí wa. Jesus did for us. Ohun tí Jésù ń ṣe fún wa. Tó bá ti wọnú ọkàn wa. Once it penetrates your Ẹ̀mí heart. yẹn is a motivator. Ẹ̀mí ìyá máa ru wa lọ́kàn sókè. Ẹ̀yin náà ẹ jẹ́ ká fi wò ó. Tẹ́ ẹ bá rí i pé èèyàn fẹ́ràn yín. When you discover someone love you, kí ẹ lérò tẹ́nìkan ṣe fún yín. Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí kí ni ẹ̀ ní lè ṣe fẹ́ nìyẹn. What you not be able to do to that person. Fún àpẹẹrẹ. For example. Ó ń kú lọ lọ́wọ́. You are dying. Ẹnìkan dìde. Someone ó dìde tó ṣe ohun gbogbo rise up. tí kò fi mú ọ níbẹ̀. To do all things to save your life. We mean physical death. Lọ́tọ́ bá dìde nínú àìsàn yẹn. If you are healed. Kílẹ̀ nìyẹn ṣe máa jẹ́ sí ọ. How would that person be to you? Kò sí tó ní lè ṣe fẹ́ nìyẹn láyé. You can do anything for him or her. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ mo rántí màmá kan. As I was talking, I remember. Tó jẹ́ pé ara lè dádì mi ni. Ó dìde. She's our family. He rose up. She rose up when my father was sick. She rose up. Ipasẹ̀ wọn ni wọ́n ti rẹ́ni tó wá. Tán ti pàrọ̀ kò sí ẹni tó ṣe tán ló ṣe nǹkan sí dádì mi. We were able to find the person that sent message to the person that. Gbogbo ohun tó jẹ́ ti màmá yẹn. Dádì mi ló tọ́jú ẹ̀ títí ó fi kú. My father took care of them till his death. Dádì mi ó mú àwọn ọmọ ẹ̀ tira. He took. Kódà ìgbà tí dádì mi bí ìtẹ̀tẹ̀ fẹ́ gbọ́ lónìí ọmọ mi tó ń jẹ́ Bímbọ́ yẹn ọmọ ẹ̀ kan ni ó ń já Bímbọ́lá ni dádì mi sọ ìgbà tó bí Bímbọ́lá ló sọ tó bí ọmọ ló sọ ọmọ ẹ̀ kan ní Abímbọ́lá tí Bímbọ́ ń jẹ́ yìí. It was the one of the daughter of that woman that feared that day when my father now delivered that sister. Bímbọ́ lè máa mọ̀. Even that sister Bímbọ́ lè máa mọ̀ ìtẹ̀tẹ̀ mọ̀ sọ yìí tí ó ti yé yín bẹ́ẹ̀ níbi tí ọ̀rọ̀ yẹn gbé dádì mi wọ̀ tó pé ìyá ẹ̀ ni ò jẹ́ kó ń kú. My father was so inspired that this woman saved my life. Therefore, in name of Christian one of our daughter, that is name. Gbogbo nǹkan pátá torí pé òun ló jẹ́ kó ń wà láyé òun ló kún tún gbélé ayé. Save my life. So ẹ jọ̀ọ́ ṣé ohun tí Jésù ṣe fún wa ṣé kò tó yẹn ṣá. What Jesus did for us is not even up to that. Mo ní kò tó yẹn. I think it's not up to that. Ó yẹ ká rúpárú sẹ̀ sí. Therefore, ẹni pé do all we could. Ohun tó ń rọ bó ṣe máa ń rọ bàbá mi ní kékeré a máa mú ìwé That thing was inspiring my father. So ìyẹn ni pé téèyàn bá àwa náà bá ṣe jókòó yìí téèyàn bá ṣe nǹkan fún wa kíni mi à máa mú fún wa there is a motivating force. Aláìmoore ló máa gbàgbé nǹkan tẹ́ni yẹn ṣe káfíà jẹ ọmọ ẹni tó ṣe ń lóore. Nítorí kọ́ ọmọ yẹn wá ṣe lẹ́yìn ọ̀la o ò gbọ́dọ̀ gbàgbé oore tí bàbá ẹ̀ ṣe. Mo lóò gbọ́dọ̀ ṣe. You must not forget the thing his parents has done for you before. You won't forget. Ìjọ mi gan wà ntẹ́nìkan bá ṣe fún ọ
ẹ máa fẹ̀yẹn kọ́ra mo máa ń fọ́ fún yín ẹ fi kọ́ra. Train yourself. Ìkẹtẹ́ nìkan bá ti ṣe fún yín láyé. What someone did for you. Ẹ gbàgbé ìdí ẹ̀ yòókù. Forget about the evil he has done in the past. Bó bá ṣoore kan, ó ṣe bí mẹ́ẹ̀ẹ́dógún. Ẹ gbàgbé mẹ́ẹ̀ẹ́dógún ẹ máa tẹnumọ́ rere yẹn kan. Evil. Continue emphasizing on Ara máa tù ọ́. the good he did for you. Ibi bó ń ṣe bí yẹn kò ní ràn ọ́. Let him continue in that. Kò ní ṣe. He cannot have. Kò ní ràn ọ́ láéláé. Ẹyọkan tó ń dúpẹ́ yẹn sí. Ọkàn á máa fẹ̀. That you are thanking God for. Kẹ́rù tí mò ń sọ fún yín mo fi gbélé ayé. That is what I used to live my life. Mo fi gbélé ayé. That what I used to live my Mi life. ò jẹ́ kéèyàn ṣẹ̀ mí. That is why people don't offend me. N bá ti rántí. Once I remember, even if you don't do it for me. Ẹ̀yin ọmọ Ọlọ́run bá wò yín dáadáa tó bá ti wo kìnìún kan tó wà nínú ayé ẹ̀ tó dáa. Ohun tó dáa yẹn. Know that something good in your life. Mi ò ní rìpọ́ọ̀tù ẹ fọ́lọ́run pé èèyàn burúkú ni ọ́. I will not report you for God that you are wicked. Ó mọ tó gbé sínú ayé. I will tell God that this person is gifted. Ọlọ́run ló gbé léyìí síbẹ̀ ẹ̀bùn dáadáa rí. This is a good thing. Wọ́n Ọlọ́run á dẹ̀ jẹ́ kéṣù bá yé ọmọ rẹ̀ jẹ́ kéṣù dáadáa tó fi síbẹ̀. Satan to ruin ọmọ dáadáa rí. The good thing you have in his life. Àdẹ̀wà ń ronú wọn mo fi gbélé ayé mi. So that is my life. No matter what you do ó lè kọ́kọ́ dùn mí kí. Though it may pain me initially. Bẹ̀tún bá ti lè ra pàdà wọ́n tí mo máa ń sá lọ tí mo rí bi dó tí mo rí bi jọ́sù. Ìgbà mi màá máa sọ̀rọ̀ yẹn màá máa fún ẹkún kí n tó jáàna tí n bá ti jáàna ó parí màá gbóhùn látòkù. Pé ò ṣèṣì màá máa sọ màá ní ò ṣèṣì. I be saying it that you are not Satan. Ò ṣèṣì. You are not devilish. Bẹ́ẹ̀ dẹ̀ rí tí a bá jókòó tá a bá ronú ẹ jọ̀ọ́ bó ṣe jókòó yìí mo fẹ́ kó ronú torí mo fẹ́ gbé ọ sínú àdúrà kékeré kan. Ibi wo ni Jésù ṣe ọ́? Which evil ẹyọkan has Jesus did to you? Just one. Dúdú ẹ. Close your eyes. Sọ pé bàbá o ṣe mí ní kàkán. That Jesus has ever done. Tí ò ní jẹ́ kí n lè. That will not allow me to give you my life. Mi ò lè yọ̀ǹda tán. O ṣe mí ní kankan. Tí o bá ti sọ ẹ́ nìkan sọ pé bàbá o ṣe mí níbi. He has not done you any evil. O ṣe mí níbi. You never wicked me. Ní gbogbo ọ̀nà pátá. In all ramifications. Ọlọ́run mo ní kó o bá sọ jẹ́ kọ́ lọ́n gbóhùn rẹ pé ní gbogbo ọ̀nà pátá. Talk to God. Let God hear you. Ní gbogbo ọ̀nà pátá. You are good unto me. In all ramifications. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord will. Ẹ̀mí mímọ́ kó bá a kọ́ wọ̀rin. Holy Spirit, accompany. Kí èrò yìí máa sọ lọ́kàn wa lójoojúmọ́. Let God be inspiring us daily. Pé Olúwa ó dára. That you God you are good. Ó dára sí mi. You are good unto us. Kí èrò yìí máa sọ lọ́kàn wa. Let this thought be pé gbogbo ló ń ná lé mi lórí. Ohun gbogbo ló ń ṣe o ṣe lánàá ó ń ṣe lónìí ó tún ṣe lọ́la. Ó parí iṣẹ́ olójókòó lórí ìtẹ́ kó lè dá fún wa. Tó ayé mi ò lè dàrú níwájú rẹ, ayé wa ò lè dàrú níwájú rẹ. Therefore my life can. Ẹ̀mí mímọ́ kó gbé wa wọ̀. Holy Spirit come upon us. Níbi tí ìrìn àjò yìí dé, ẹ̀mí mímọ́ kó gbé wa wọ̀. At this point, let Holy Spirit come upon us. Ká lè máa kọ́ bí orin tá à ń kọ nígbà tá a wà lọ́mọdé. That we may begin. Mo mọ̀rẹ́ Jésù ṣe. Mo mọ̀rẹ́ Jésù ṣe. Recognize. Mo mọ̀rẹ́ Jésù ṣe láyé mi o. Mo mọ̀rẹ́ Jésù ṣe. Mo mọ̀rẹ́ Jésù ṣe. Mo mọ̀rẹ́ Jésù ṣe láyé mi o. Mo mọ̀rẹ́. Amen. Amen. Ẹ má bàa kọ́ wọ̀nyí. Amen. Be our companion. À ń ka Kọ́ríńtì kejì yẹn ẹsẹ̀ kẹrìnlá aládé. We are reading 2 Corinthians. Nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Ohun tó mú mi ṣẹ̀kọ́ lọ nìyẹn. Nítorí àwárò báyìí. Ìfẹ́ tó ní sí wa ń gbé wa rìn. But the love of Christ controls. Thank you very much. That is the language. Nítorí It àwárò controls us. báyìí. It motivates us. Ohun It tàbí enforces àti ìwà us. òru wa lọ́kàn sókè. Yes. Nítorí àwárò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn ǹjẹ́ gbogbo wọn ilé ó ti kú. For the love of Christ controls and urges and impels us. Impels. Because we are of the opinion and conviction that if one died for all, then all died. Ó yìí ti kú fún gbogbo wọn. And he died for all. Pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn mọ́. That is it. You are now alive today. Don't be for yourself.
kò sí fún ẹni tó kú nítorí wọn tó sì jíǹde. ó kẹsẹ̀ kan. nítorí náà láti sísìnyí lọ àwa kò mọ ẹnìkan nípasẹ̀ ara mọ́ bí àwa tilẹ̀ ti mọ Kristi nípasẹ̀ ara ṣùgbọ́n nísinsìnyí àwa kò mọ bẹ́ẹ̀ mọ́. èdè méjì ló wà ń bẹ̀ yẹn. Consequently, from now on, we estimate and regard no one from a purely human point of view in terms of natural standards of value. No, even though we once did estimate Christ from a human viewpoint and as a man, just now we have such knowledge of him that we know him no longer in terms of the flesh. Gbólóhùn méjì ló wà ń bẹ̀ yẹn. Just to Kristi nípa ti ara. Christ physically. Mo ti ṣàlàyé kò ṣe wá láǹfààní kankan gẹ́gẹ́ bí kèfèrí. Is befit all. Oore wo ló ṣe wá ní Gálílì? Gentile. Eléyìí tó ṣe wá láǹfààní. The one that benefits all is Jesus that was crucified. Ọmọ Joseph ò ràn wá lọ́wọ́. The son of Joseph. Ọmọ Maria ò ràn wá lọ́wọ́. No, the son of Jésù Násárẹ́tì ò ní kódà ó ní ká má lọ sọ́dọ̀ wa. Nothing to do with us. He even commanded the disciples not to go to us or not to come to our. Eléyìí tí a mọ̀ ni Jésù tó kú the tó one we know dìde. is Jesus that So died and Jésù ń tẹ̀mí kì í ṣe ó ní bẹ́ẹ̀ ni erùpẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń ṣe ti erùpẹ̀. Jésù láti ọ̀run wá Jésù ń tẹ̀mí Jésù àjíǹde ayúlẹ́sìn ìṣòwò ìyẹn láàmú lónìí. Jesus of resurrection So, is what we know today. Ibi táyé yìí ti bẹ̀rẹ̀ sí í dá níbi àgbé. Where it started. So ẹ máa tẹnumọ́ iṣẹ́ orí di àgbélébù. Ẹ máa tẹnumọ́ iṣẹ́ tí Jésù ṣe níbi àjíǹde bó ṣe gbẹ́bọ̀ lọ sí àǹfààní kan tí Jésù ṣe wá nìyí. That is the only benefit we can gain. Ṣé ẹ rí gbólóhùn kejì tó wà bẹ́ẹ̀ tó lágbára? Tẹ́ ẹ bá fẹ́ gbádùn ayé. If you want to enjoy life. Tẹ́ ẹ bá ti rẹ́ni tó gba Jésù. When you see ẹ má fojú bó ṣe jẹ́ wò. Don't look at him the way you are looking at the person. Màá mú kàtígórì méjì. I will ẹ rí take àwọn example. ẹ rí àwọn tó jẹ́ pé wọ́n ti lo ayé wọn nílòkulò fèsì bóyá babaláwo bóyá aṣẹ́wó bóyá olóògùn ìkà tó gbàgbọ́ tó bá ti gba Jésù ṣáṣẹ́wó ti ní ẹjọ́. The moment he say you see. Ó sì lóògùn tó máa fi pa yín lọ́wọ́lọ́wọ́ nígbà tó ti gba Jésù tó ti gba ìbò tó rí bẹ́ẹ̀. Sẹ́rẹ̀ ní bá ti ń fojú babaláwo wọ ẹni yẹn. A máa jò ayéré a máa wọ́ ayéré a máa wọ́ torí pé ó ṣe babaláwo ní tó dẹ̀ ti gba Jésù tó gbà ìbọn mi o ti wà ń fojú wo pé babaláwo ti ní. A máa kú gẹ́ láàyè. Ǹjẹ́ gbèdè mi? Bíbélì lájọ kà ó. Àwa ò mọ ẹnikẹ́ni nípa ti. We don't know anybody. Bóyá owó ló ní nípa ti ara. Tó bá débi ibi tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ti ń ṣìnà nìyẹn. Tó máa jẹ́ wípé àwọn mẹ́rin àṣẹ̀ṣẹ̀ gba Jésù yẹ pé wọ́n ti dó wọn tó gba tó bá ti fojú ara wo. Bóló ti lówó ẹ̀. Bí àgbà tó bá fún àpẹẹrẹ jẹ́ kí fún yín lápẹẹrẹ. Ẹ mọ Ọlọ́run lúgọ̀ nígbà tó wà láyé. Mi ò ní sọ torí ẹlòmíì mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ẹ ṣáà mọ Ọlọ́run lúgọ̀. Some of us know him. Kẹ wá fojú ṣe mọ̀ pé ó kọ́kọ́ gbàgbọ́ dáadáa kó tó bọ́ lọ́wọ́ rẹ̀ o. He was ó gbàgbọ́ gidi kí gbogbo ìlú mọ̀ pé ó ti gbàgbọ́. Even the whole town. Àbí bẹ́ẹ̀ kọ́. They knew. Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́. Ó bọ́ sọ́wọ́ olùṣọ́ àgùntàn tó jẹ́ pé. And God helped him. Mámọ́nì ò darí rẹ̀. He fell into the hand of a good man of God. Kò fojú bó ṣe jẹ́ wò. And the man of God didn't look at him as the old man or in his old way. Títí ó fi rí àkóbá àti àdábá kan, wọ́n gbé sẹ́wọ̀n, ó tẹ̀wọ̀n dé. Until he was jìbìtì kan tó lù, wọ́n dé ìdálẹ́jọ́, ó lọ sẹ́wọ̀n. Títí tó fi tẹ̀wọ̀n dé yẹn inú ẹ̀wọ̀n yẹn ń wàásù gidi tó dúró dáadáa sínú ẹ̀dùn tó dé. He was preaching even in the prison. Ẹ mọ ibi tó ti rọrùn àwọn ènìyàn wa tó ní gbàgbọ́ tí lọ́rùn ni mo sọ yìí o àwọn pastors kan ló lọ bá pé yẹn gidi ni ọ. You are a good person. Olùdarí máa wáyé ẹ mọ́lẹ̀. This man will destroy your life. So ẹja ńlá ni ọ. You are a big thief. Initially o kọ́kọ́ ń rìbọ fún wọn. Initially he was reporting them to the man of God. Ìyà wa ń jẹ nígbà tí tẹ̀wọ̀n dé.
ìyà yẹn jẹ́. When he was free and from the little prison, kẹmọ Ọlọ́run fẹ́ gbọ́n gbogbo nǹkan burúkú tó ti ṣe ó fẹ́ gbọ́n náà. God want to shake him off kò pẹ́ tó jìnnà tó of jẹ́ tó old tún things. ẹyọ iṣẹ́ kan péré ló ṣe iṣẹ́ kan ṣoṣo He did only one tówó job, dé and eventually money ìjọ dẹ̀ ń ṣe kankan ní táìmù yẹn. church wọ́n á was sọ fún doing pásítọ̀. something then. Came to report himself to pastor. ó ní nípa orí ọ̀fẹ́ Ọlọ́run Said by the grace of God wọ́n máa drop 100,000 per week. that he will be dropping 100,000 weekly in the church. ó ń rò kó tẹ̀ fún pásítọ̀ ó pinnu ẹ̀. Or maybe he determined. so He took the decision himself. no ó sọ fún ìgbà tó sọ fún. àwọn secretary pásítọ̀ wa sọ fún secretary group ẹ̀ tó bá ti rí Man of owó God kan told ṣàlàyé fún un tó bá ti rí owó of the kan group, when you see tó kọjá 20,000 any bóde money ṣe rí above 20,000, bóde ṣe rí presently wàá mọ owó yẹn bá wọn. bring the money for me. gẹ́gẹ́ bó ṣe ti wí ó drop 100,000 ó According ti to drop his ẹlẹ́bí mélòó promise, pásítọ̀ wa pè he dropped the money, and pastor now called owó him. yìí gan. From where did ó he wá get ní this money? ara àwọn ìyàwó nǹkan tó ti lọ He said some of his wife that has gone. ó ní ó ti wá márì ẹnìkan ó lóun ló send ó ló ti Someone ó ní ìyàwó ẹ̀ tó ti lọ. the person now sent the money. pásítọ̀ sọ̀rọ̀ The man of God didn't talk. ó sọ̀rọ̀ títí ìjọ táwọn máa ya The day tó wà pé kalẹ̀ the secret will be lọ́jọ́jọ́ máa exposed. sọ tán sọ lásọ yé kí n má fagún tán sọ lásọ yé àwọn tó wà nígboro wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ wọ́n ti mẹ́fà nígbà tí pásítọ̀ máa ṣàlàyé fún tó sọ tán ojú ẹ̀ korò ó dẹ̀ rí pé òótọ́ náà wọ́n bá ń fún. By the time man of Wọ́n á God pa ministered to àwọn him, wọ́n ti pé owó ti dé àmì dùn ẹ̀jẹ̀ ńlá ni pásítọ̀ fẹ́ sọnù ẹ̀jẹ̀ ńlá ni pásítọ̀ mo gbọ́ pé ó ti kú bẹ́ẹ̀ o ẹ̀jẹ̀ ńlá ni pásítọ̀ ní ọ̀run àpáàdì ló máa ó ní tó bá ti padà lẹ́yìn Jésù bẹ́ẹ̀ the ò ní man fẹ́ of kú God told him the truth ọ̀run àpáàdì ló ń lọ. that we go to hell if you leave gbogbo Jesus. owó ẹ̀yìn pátápátá ní pásítọ̀ dàlú láyà And the man of God gave him the money. kówó rẹ̀ lé lọ́wọ́. wọ́n máa ń lo ilé ẹ̀ fún Bible study. They were using his house for Bible study then. pásítọ̀ wa ní láàárọ̀ ọ̀sán Sunday lọ́sàn-án gangan torí gbogbo ìyẹn ti mọ̀ pé ó ti lówó wọ́n dẹ̀ ti sọ pé pásítọ̀ ti ní gbowó lọ́rẹ̀. Because many people knew he's now rich and they thought the man of ọ̀sán God was Sunday taking the money láago from him. méjì pásítọ̀ ní I need 50 young men. In broad daylight, the man of God wọ́n dẹ̀ ti requested dé. for 50 men. ó ní lọ́sàn-án gangan yìí This 2 afternoon o'clock by 2 p.m. ẹ lọ sí ibi tí a kì í ṣe Bible study yẹn. You are going ẹ má to lo mọ́tò our orí Bible rẹ̀ máa study dúdú center. bẹ́ǹsì yẹn kọjá lágbóró ìṣòkù kọjá. You will not use vehicle. tí gbogbo ayé rí i pé trumpet ti kúrò nílé òní. You will park our benches from that house, walking with it. a ò mọ ẹnikẹ́ni nípa kíni mo pè. We don't know anyone in flesh. tá a bá ti ń fojú owó When wọ ẹnikẹ́ni you are looking at anyone má as fojú big, mámọ́nì wọ anybody. don't look at anyone as a big person. a ò mọ ẹnikẹ́ni kind of nípa money. ti ara. We don't know anyone ẹnikẹ́ni in kó máa flesh. wò nú èèyàn Look kí ló at máa máa only wò. a man. Paul fọ́ Paul said it. ò kí ló ní ká wò ń bẹ̀ yẹn. Nkí Jésù ṣe nú ayé ẹ̀ Christ. onígbàgbọ́ What rẹ̀ Jesus did in orí your ọ̀fọ̀ wà life. lórí àwọn orí ọ̀fọ̀ wà ń bẹ̀ ẹni tí gba That the grace is there. This man is a saved man. ẹni bá gba Jésù lẹ ẹja ńlá Anyone that accepted Christ tani mo lẹ́jà ńlá ìyẹn lè nìyẹn gidi is the ìyẹn lè nìyẹn gidi respectable man. ẹ yẹ sí Honor him. bẹ́ẹ̀ tó bá wo ojú owó má fojú owó wo ẹnikẹ́ni Don't look má at fojú man. ilé tó in kọ́ terms wò of business. má fojú bàtà Or tó the wọ̀ house wò he built, or the shoe is putting. aṣọ ńlá ò ṣe èèyàn ńlá àṣìṣọ ọ̀rọ̀ aṣọ ńlá ni èèyàn ńlá aṣọ ńlá ò ṣe èèyàn ńlá This Kristi nínú yín kéne ìrètí o. in you hope of glory. bàbá wa ló kọ́ wa bẹ́ẹ̀. That is the teaching of our Father. ó ní ìpinnu Ọlọ́run àyébáyé. The determination of God. Colossians Or his Colossians. eternal determination. Ìwé Kólósè. Colossians torí tá a bá ka bẹ́ẹ̀lì kò ní yé wa. chapter 1 Ìwé Kólósè orí kìíní 26-27. láti ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n sí Yes. ìkẹtàdínlọ́gbọ̀n. Ohun ìjìnlẹ̀ tí ó ti farasin láti ó ìṣúra ayé ìjìnlẹ̀ tí Ọlọ́run ti fi pamọ́ ti pẹ́ àti láti ìrandíran láti ìrandíran ṣùgbọ́n tí a fi hàn nísinsìnyí fún àwọn ènìyàn mímọ́ rẹ̀. èèyàn ò mọ̀ rí It is never ètò known. Ọlọ́run yóò tí ì ṣẹ rí Mystery. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ sí aṣọ kúrò lójú ẹ̀. God that just opened Bíbélì rẹ̀ ń kà. the door. àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin ọ̀rọ̀ ni ènìyàn fún riches of his
glory, riches of riches ọrọ̀ tí Ọlọ́run ní pé mo fẹ́ kẹ́ mọ̀ yẹ kí ni ọrọ̀ ọ̀hún Kristi nínú yín kí ni o mo táwọn ọ̀hún retí ti pẹ́ ìjọ tó bá ti pẹ́ yóò ti dé ìwọ̀n ayé ẹ̀ báyìí èṣù alítẹ̀ ń bàjẹ́ èṣù náà ń rọrùn pé ẹja ńlá lọ pé ò bọ́ ẹran lọ àkẹ́ ẹ̀ bó tàbà kò bá ọ mọ́ bó ṣèpàdé kò rí ọgbẹ́ mọ́ are you listening to me? ẹ wo ìtàn Sakaraya orí kẹta yẹn nígbà tí Ọlọ́run gba iṣẹ́ nígbà tí ìwà ní oníbàjẹ́ ní. Olúwa bá wí ẹni tí mo ti yọ nínú iná rẹ̀ o tún fẹ́ dáná sí Olúwa bá wí Olúwa bá wí wọ Sàtánì iná ò ní jó yé mọ́ iná máa jó wọn náà mọ́. Ìjàkadì ní níbẹ̀ mo ti yọ nínú iná. Mo mú àìṣedéédé rẹ kúrò ní ọjọ́ kan. Ìyà ò ní jẹ ọmọ. Iná ò ní jó ọmọ. Mo ti yọ nínú iná. Àmọ́ ò máa pé tó lọ lórí ayé ẹ nìyẹn. Bí ìfúnpá ti ní mo fẹ́ lọ bẹ̀. O mọ ibi tó ń lọ ni. Don't you know where you are going? Anytime Satan wants to come. Ìyẹn ní ra padà. You are redeemed already. Gbọ̀gùn tán. Pauta, Molo, Oliva, Pada, Pauta, Echelero, Pada, Pauta, Oliva, Pada, Pauta, tó bá ti débi odò òdìbọn báyìí tó Ọlọ́run ṣe announcement tó ń ṣe ìdìbọn mi tó bá ti kú òní bẹ́ẹ̀ they will deploy legions of angels to take care of you. Àwọn legion ni ó ní ẹ̀mí tí ń jíṣẹ́ kọ́ ni wọ́n tí a rán láti máa jọ́sìn fún àwọn wo fún àwọn wo ẹ̀yin ọmọ Ọlọ́run. Tó bá ti ń jáde létí odò báyìí òun ni onísáàmù rí iná kerere ó ní áńgẹ́lì sí àwọn tó wá bẹ̀rù rẹ̀ káàkiri àti fáàṣì wọn ọ̀yá máa bójú tó yẹn máa bójú tó yẹn máa fọwọ́ kan má ṣe wòlíì mi ní ibi ò lè bá ọ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. So ojú yẹn ni ká ẹ máa fi wo ènìyàn o. Always perceive man in such a way. Ǹjẹ́ ẹ fẹ́ rí nínú ayé ènìyàn ni pé ó ti gba Jésù àti rà padà. A ò mọ ẹnikẹ́ni nípa àti ara mọ́. Àwọn ajá ò mọ Jésù nípa àti ara. You don't even know Jesus in flesh. A ò mọ Jésù nípa àti ara. You don't know him in flesh. Kò sí ní ibojì. It's not. Ó jíǹde kí mo ló ti jẹ. Resurrected. Mi ò mọ nípa ti ara. I don't know him. Mi ò kò fún tó àǹfààní ẹ̀ nípa ti ara òṣèlú ní kankan. So Maria gbàdúrà fún wa. Gbàdúrà ò lè gbàdúrà fún mi ò mọ Maria. Maria or Mary cannot pray for me. I don't know Mary. Kò tún tó kàn pẹ̀lú Mariam. Kò tún kàn pẹ̀lú Joseph. Let's learn about Mary or Joseph. Jésù tó dìde tí a kàn mọ́. Jesus was resurrected and was crucified. Tí a sì kú rẹ̀. Ó dìde ní ìjọ kẹta. Gẹ́gẹ́ bí. According to the scripture. Má fojú ara wọ ẹnikẹ́ni mọ́. Don't look at anybody. Kí mo ní kó má ṣe. Ìyẹn ò ní jẹ́ kó tọrọ. That will not make you to beg. Ò ní ṣagbe. You will not beg. Mo ní pinnu ẹ̀ tipẹ́tipẹ́ fojú bá ti sọ̀rọ̀. Ayé mi ni mo fi ń ṣẹ̀kọ́. Anytime I teach you, I'm teaching you my life. Gbàmú máa rìtáyà kó bí iṣẹ́ tó jẹ́ pé kò ti yẹ kí n rìtáyà. By the time I retired. Ẹsẹ̀ kan ló sábà mi. Ẹsẹ̀ yẹn bá mi kò ń fọ́ mi lé lẹ́yìn ọjọ́ yẹn. Mo lẹ́sẹ̀ yẹn bá mi. Mẹ́mọ̀ pé Pásítọ̀ Adéwọlé gbóhùn mi nígbẹ̀. I don't know one of our pastors here. He had me while I was praying. Mo mọ̀ pé àwọn kan ń gbọ́ ń gbà yẹn. I know some people. Mo ní mi ò ní tulẹ̀ mi ò dẹ̀ ní ṣàgbé. I will never toil nor beg. Ọ̀rọ̀ lásán débẹ̀ nù lé o. We were talking at home. Mo sọ fún ọmọ àgbẹ̀ ni wípé à ń ṣàgbẹ̀ dáadáa. I said we are farmers. And my wife said, you said you can't toil. Mo ní mo ti pinnu ti pẹ́. I said I've determined that for a very long time.
mo ní mo ti pinnu ẹ̀ ti pẹ́. I take that decision for a very long mo time. nígbà kí mi tó rìtáyà gan. Ever before I mo sọ pé retire, iṣẹ́ méjì ni mò ń ṣe. I'm Mi ò ní doing fi kẹta kù. 2 things. Mò ń ṣiṣẹ́ Do not Olúwa. add the Mo second bẹ̀ kí n one. ṣiṣẹ́ tíṣà. Working Iṣẹ́ for tíṣà tí God, mo ń ṣe yẹn. teaching. Mo mọ̀ yán. I Ó decided gbà mí to láàyè take láti that. ṣe ìkàtọ́nà ní kí n wá ṣe So as láyé. to help me to fulfill the So plan ìyàwó of mi God ló for ń my dáko life. nígbà ni. Òun ló wà lórí òkè. Ó ń gbé ẹ̀gẹ́. My wife was not Ó ń gbé ìgbàdo. Òun was not cooperating with me òun àti then. ọkọ ẹ̀. It was Ọkọ ẹ̀ ló wà doing bẹ́ẹ̀ some ni. farm. Ọkọ ẹ̀ nìyẹn. Wọ́n ń gbé iṣu. They plant yam Ọ̀nà Adékọ̀mù yẹn ló kó tí wọ́n wà. along Adicom Way. Ẹ̀ẹ̀kan ṣoṣo mo débẹ̀ kó má kàdà bẹ́ẹ̀ ni pé I once went there just kó má dàbẹ́ ni pé mi not ò to be kórè as sí if wọn. I didn't Ẹ̀ẹ̀kan encourage péré. her. Just once. Mo dẹ̀ bá wọn wú ẹ̀gẹ́. Àjọ wú ẹ̀gẹ́ lọ́jọ́ wọn wú ẹ̀gẹ́. We uprooted Mo cassava dẹ̀ ń jẹ together, sí. and I did Mo ń eat jẹ their yán. yam. Mo ń jẹ yán. Mi ò jẹ yán tó bá ń gbà. Likewise pounded yam. So, mo ní kí o mọ̀ pé ẹ̀yin ló ń dáko ń gbà yín. I Mo told ní her, nígbà you tí mo know, wá fi iṣẹ́ ìjọba you are the alẹ̀ one that tó mo fẹ́ rìnrìn àjò. is farming. Mo ní inú ẹ̀mí lèdè ti wá. When I want to resign Mo ní mo or dẹ̀ ti fi jẹ́wọ́ pé retire, mi ò ní I said, ìtulẹ̀. Mi ò dẹ̀ ní ṣe. I said it, I will never toil nor beg for food. Mo ra mọ́tò kan kékeré gbà yín. I bought a very Òun small car jáde there. ní ìlú lọ́hùn pé kí n máa gbé sọ́nà Àkúrẹ́ kí n kàn fi ṣe kábọ̀. It was as if I was using it for transport Torí then, àti jẹun dọ̀nà díẹ̀ nù ilé. because to Mo ní mo eat ti ní then mi ò ní become ìtulẹ̀. difficult a Mi bit. ò dẹ̀ ní tọrọ And I kankan repeat lọ́wọ́ the statement ẹnìkan. that I have said, I will never toil nor Tó bá beg ti for jọ́ food. lọ́hùn ló pè mí. If it's the call of Ó God, máa bọ́ mi. He will feed me. Ọlọ́run tún lọ àwọn aláìgbàgbọ́ gan fún mi láti Even súre God fún mi. used some Mo ti gbọ́ believers lójú to yín. bless me. Pírísìpà mi tó Thank lóògbé you. báyìí. My prince, Ó my ṣí former fìlà rẹ̀, ó fi principal, súre lé mi lórí. Èmi náà torí bẹ́ẹ̀. Ó dàbí ìgbà tí bàbá mi ń gbàdúrà fún mi. as if when my father was Bàbá yẹn súre fún mi blessing wájú me, St. Lawrence's. the man blessed me in front of St. Lawrence's there. Bàbá òun ti lọ báyìí. Ó súre lé mi lórí. He blessed me. Ó lóun ní jìyà tọ́mọ. Said you will not suffer to Ó ní take máa wo onímọ̀jú ẹ̀kọ́ mẹ́. Ó ní bọ́mọ ẹ̀ ṣe máa kàwé ó lóun ní mọ̀. how your children will be Ó ní máa bá jẹ́ lọ. No, continue doing the work of Ó lóun God. ti ń wò mí ti pẹ́. He said I've been looking at you for a very long Pé ọ̀rọ̀ time. ọmọdé máa nídìí. That this boy Bàmú wá was pàtó fún ló reading. fi fìlà tó bẹ̀rẹ̀ sí í súre. When I told him my story, he opened his cap and started blessing me. Má fojú ara wo ni o. Don't look at any man carnally. Bàbá ọlọ́mbrẹ́là ló ń pè mí nígbà yẹn. He called me an umbrella man. Wọ́n ń wò then. mí gẹ́gẹ́ bí ẹni ara. They were looking at me. Má fojú ara wo ẹnikẹ́ni. Don't look at Ní anybody tó máa wò ni carnally. pé ṣé ẹni ti di ẹni ìrà padà. Look at is this person. Tó bá ti gba Jésù. Once is a believer. Ẹ̀dá yàtọ̀. accepted Christ, a peculiar man. Àwọn ọ̀run ló jókòó tì. The heavens Gbàgbọ́ ló abide him. jókòó tì. Eo ìṣòro lè yí ká lákòókò yẹn. Though he may be Jọ̀ọ́, surrounded by trouble. má kẹ́gàn ẹ o. Never despise Má him. kẹ́gàn ẹ o. Don't despise the person. Ogun lè yí ká má kẹ́gàn rẹ o. He surrounded with battle. Ó ní àwọn oníjí mi, ó ní wọ́n jí mi ká bí oyin. They surrounded me like thieves. Lórúkọ Olúwa. In the name of Jesus, I will destroy them. Lórúkọ Olúwa wọn. I will destroy them. Kódà nígbà tó ń gbé dépò òkú tó wo bí òkúre òkúre When he was òkúre. in the midst of I the don't day, belong to this place. I'm not your gang. Èmi kì yóò kú ikú kíkú kan. Bẹ́ẹ̀ni kì í ṣe ara wọn níbí. Torí ìyè wà nínú rẹ̀. Kí ló wà nínú rẹ̀? Ìyè. Because Sọ bẹ́ẹ̀, mo ní ìyè. there is life in Lórúkọ Jésù mo ní ìyè. In the name of Jesus, there is life in me. Shout hallelujah. Eke hallelujah. Hallelujah. Àwa kò mọ ẹnikẹ́ni nípa ti ara. May you no man in flesh. Tó bá rẹ́ nìkan tó ń ṣe bẹ́ẹ̀ tó ń rìn. Sóun ló gé sí ara rẹ̀. You see someone Bó tiẹ̀ lásìdẹ̀ntì sóun ló gé sí ara rẹ̀. is not walking. Ó lójú kan máa fojú ara wò ó. Accident is not. Tó bá ti rí ìgbàlà kí mo ní kó má fi wò ó. Once he saved, don't look at him carnally. Má máa pàdánù rí ayé rẹ o. Don't lose the good. Pápá ẹ̀mí ọ̀dọ́ ẹ fẹ́ gbéyàwó. You young men and women, prepare Ẹnu mi ò to dé marry. kàwé. This one is not yet educated. Tó bá ti fojú sàtífíkẹ́ẹ̀tì wo. If you are using Jésù ní kó wò ń bẹ̀. Tí mo ní kó wò ń bẹ̀. Jésù olùgbàlà. certificate, look at Jesus. Báyìí mo ní kó wò ń bẹ̀. Má jẹ́ kí n sọ̀tàn jẹ́ púpọ̀ ẹ̀yin náà mọ̀ nínú ayé. We shouldn't go into that story, you know, in the world. Òní pẹ́ tó ní kálukú má bá tiẹ̀. Ó dàbí èdè ọmọ mi kan. As the Nígbà tí language of one of Ọlọ́run tó bá mi fọwọ́ lé lọ́kàn. until Ó lóun ti God pẹnu tẹ́lẹ̀ pé ọkùnrin kan ò ní kankan ṣe pẹ̀lú. He said, Pé I have he my has certificate. determined
that I have nothing to do with men because. Pé tọkùnrin kan bá ṣe pé wúlò I have my certificate. Ọkàn yẹn ló gbé wọnú gba marriage. Tí o tọ́kọ bá ṣe mo níṣẹ́ mi lọ́wọ́. He entered into marriage with that perception that if any man should fumble before him. Tí Ọlọ́run bá dá sílé ṣẹlẹ̀ yẹn máa dúró. He knows ṣẹlẹ̀ yẹn máa dúró. of God. Such house can never stand. Ọkọ ẹ̀ náà ní certificate. The husband also has certificate. So oníkàlùkù I have my certificate. Ìyàwó náà I have my certificate. You can o lè gàrí mi mo lè gàrí ara mi mo tọkọ ṣe. Ìwọ mo tọkọ ṣe mo tọkọ. A kò mọ ẹnikẹ́ni nípa kíni mo pé nípa ti ara. Ẹni tó ń wò lónìí. The person you are looking at today. Ta ló mọ̀ pé wọ́n máa dọ̀bálẹ̀ fún Joseph? Who knew he never prostrated for Joseph? Ta ló mọ̀ pé wọ́n á dọ̀bálẹ̀ fún Joseph? Who knows? Wọ́n tún dọ̀ bàbá wọn gbọ́dọ̀ tún kú wọ́n tún dọ̀ wọ́n dọ̀ lọ́dọ̀ wọ́n darúgbó dọ̀bálẹ̀. The prostrate both young. Wọ́n dọ̀bálẹ̀ àbí wọn ò dọ̀bálẹ̀. They did it. Láì fọ́ọ̀sì wọn pẹ̀lú rúgbọ̀n wọ́n yọjọ́ dàgbà wọ́n ní lórí ìdọ̀bálẹ̀. Even with grey hair with beard they all prostrated. Yóò bá sọ àìmórí. According to Yoruba proverb, you cannot determine the future of a man. Ojú tó mi wò bẹ́ẹ̀ kọ́ ló máa rí. The way you perceive it, it won't be. Ẹnìkan ò bímọ, òun ò jẹ́ ẹ̀ wò. Someone is not yet to have a baby. Èmi àwọn ọmọ mi kan kàbìkan lánàá. Ẹ̀rí bí ọmọbìnrin yẹn Pẹ̀nínà ṣe máa ń ṣe é sí Anna àbí bẹ́ẹ̀ kọ́. Ó ń wo nípa ti. Láàárín ìṣẹ́jú kan, the status was changed. And her status. Your status will change. Bí ipò rẹ padà lójijì lórúkọ Jésù. I be saying it when you believe it. I be saying it and as I say it to you my status is changing day by day. Mo ṣe ń tẹnumọ́ fún yín. Your own status is changing day by day. Lórúkọ Jésù. So ẹni tó ń wò yẹn before you know it you will become another man. Kó o tó mọ ohun tó ń ṣẹlẹ̀ ó ti di ènìyàn mìíràn. Ó ti di ènìyàn mìíràn. A ò mọ ẹnikẹ́ni nípa ti ara. You know man after flesh. Dá fún ọ. It will be well with you. Ohun tó lọ́n fẹ́ ká sọ̀rọ̀ à ń sọ yìí. What God wants us to say is what we are saying. To prize wealth and at the same time largely acquire wisdom. Plato ló wí bẹ́ẹ̀ pé it is impossible. Torí ìmọ̀ nìkan kàwé ní ìtàn. Ọ̀dọ́ wa dẹ̀ sọ pé ẹ̀tẹ̀mọ̀ tó ń jẹ́ wisdom tá a bá fẹ́ gbé wọnú ẹ̀mí. Tó bá fẹ́ ní wisdom nígbà ń pè ní ọgbọ́n Ọlọ́run. O lè fẹ́ ní ọlá owó kó tó fẹ́ ní wisdom. O lè ní méjèèjì nìkan ló máa yàn. Acquire the two at the same time. You have wisdom and you want to have wisdom. Kí ló máa yàn nínú méjèèjì? You have to choose. Wọ́n ní ọgbọ́n kẹ́gbẹ́. Wisdom is crying or shouting. Ṣé ẹ rí the word wisdom to Plato? Ó kọjá ìmọ̀ ń gan. Ẹ̀yin tẹ́ ẹ bá ka ìwé Plato rí. Àwọn nǹkan tó pè ní absolute values nìyẹn. What is capital W ló pè fruit wisdom. So when he's talking of wisdom for the guardian, he has three categories. Wisdom for the guardian is the highest honor. Láti tọ́ ni òun ló ní ipò ọlá tó ga jù. So lè ní olùkẹ́ ló máa mú. You will only choose one. Plato ló wí bẹ́ẹ̀ o. That is according to Plato. Martin Luther náà tó sọ kékeré kan. Luther. For the same man to be a lover of riches and a lover of God, it is impossible. Luther ló wí bẹ́ẹ̀. Pé o lè fẹ́ràn Ọlọ́run kó o tó fẹ́ràn ọrọ̀. That is, you can't love mammon or money. The servant of mammon. Ìránṣẹ́ Mámónì. Estimate, underline it. Ẹnìkan náà ló wí bẹ́ẹ̀ o. Achilles ló wí eléyìí tí mo fẹ́ kà yìí. The servant of mammon estimates persons and things according to their money. Gbogbo yẹn mo ti fi ṣẹ̀kọ́ lẹ́ẹ̀kan. Ìránṣẹ́ Mámónì. Bọ́ọ̀ mo ṣe tẹ̀ ń gbọ́ yẹn. A máa fi owó díwọ̀n ènìyàn tàbí ohunkóhun. Ó máa ń ka pípàdánù owó. It regards loss of money as the highest loss, gain of money as the highest gain, and money as the highest aim of life. Ó máa ń ka pípàdánù owó sí àdánù tí ó ga jù, jíjèrè owó sí èrè tí ó ga jù, a sì máa ka owó sí èròǹgbà ìlépa tí ó ga jù láyé. tó kẹ́yìn inú ẹ̀kọ́ yìí ṣe é rí
kò ní gbàgbọ́ For a believer, arìnrìn àjò ni mo ń bá sọ̀rọ̀ a sojourner, tọ́lọ́run bá ti rí ọba yìí once ìwọ báyìí lọ́lọ́run á kọ́kọ́ gbà God tó will bá ti gbà ọ́ deliver you. tó bá ti dọ́wọ́ ẹ̀ Once tó you bá have ti gbà ọ́. you get money, Second Colossians chapter 1 verse 13 ó Colossians ṣí wa nípò ní ẹsẹ̀ ìkẹtàlá. ó ní kí a máa dúpẹ́ lọ́wọ́ bàbá Inform us that we should ẹni tó mú wa yẹ láti jẹ́ nínú kẹ́ni because worthy ẹni tí ó gbà wá kúrò nínú kẹ́ni he that hath delivered ó wá ṣí wa nípò lọ sínú of God, o kingdom of his son. ṣé ẹ rí tọ́lọ́run ṣe fún wa yẹn What God has tó bá done ti for gbé us. ìjókòó ẹ The moment your money must be transferred ohun tó bá ti jẹ́ tiẹ̀ pátápátá àti ohun tó bá ti lọ́wọ́ rẹ̀ everything that belongs transfer to you, from the kingdom of darkness to the kingdom of God. gbogbo ohun tó bá tó o bá tó wẹ̀ ò bá lọ síjọba ọ̀run tó wẹ̀ ò bá bá ọ rìnrìn àjò kẹjọjọ dìde rìnrìn àjò ó wáyé owó ló máa wú ọ mọ́lẹ̀. It means you will not come to this world. bó o ṣe Money will be your di èrò ìjọba controller. ọlọ́run yẹn ìwọ àtọwọ́ ẹ gbọ́dọ̀ jọjọ. You are a sojourner. You have been Way to heaven. transferred. You are no longer your own. So your money Tí must o ní be kò padà ó ti ṣe translated. ti ara rẹ mọ́. A gbọ́dọ̀ gbé ìjòkó ẹ̀ kúrò lọ́dọ̀ ọmọ. Your seed must be So transferred. owó tó bá ti dọ́wọ́ ẹ wàá dìbò báyìí pé it doesn't belong to mammon. Pé owó eléyìí àìṣòótọ́ ò ní lò sọ bẹ́ẹ̀ àìṣòótọ́ ò ní lò. No more belong to Eléyìí ṣe mammon ní àìṣòótọ́ mọ́. This should not be the unrighteous mammon. So transfer owó ni transfer ìwọ gangan That is, ìwọ gangan. you yourself, you have been transferred. Even Ṣé ẹ rí all the property. ìjọ Macedonia The ṣé church, Paul fi ṣàpẹẹrẹ fún Corinthians 2 Corinthians 8:5 ẹ jẹ́ kí n lo èdè bíi méjì and kíákíá example for Corinthians. 2 Corinthians 8:5 2 Corinthians chapter 8 verse 5. 2 Corinthians 12:14 mo fẹ́ lo èdè méjì bẹ́ẹ̀ Àti yes orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá. àti And èyí this, yes not as we had expected, ṣé ẹ rí but fara the fún wa ni first pé themselves to the Lord. ó fi ara rẹ̀ jì ló mú sọ lẹ́ẹ̀kan Okay. ó fi ara rẹ̀ jì You commit yourself. bó o bá ṣe fi ara rẹ̀ jì ẹ rí i pé ó rọ ìjọ yẹn lọ́rùn It is láti very gbé owó wọn àtàwọn jọjọ rìnrìn àjò They were working together. gbogbo ẹ̀yin ọlọ́run ló mọ̀ ẹ̀ka lẹ́sẹ̀ ìkejì èkéní ìkejì kẹta kẹtó lẹ́sẹ̀ karùn-ún yẹn wọ́n ní nínú ibú àìní Even nínú wàhálà nínú ibú wàhálà nínú Dábẹ́ àìní nínú ọ̀pọ̀ ìdánwò. ṣẹ̀rí bẹ́ẹ̀ That ni in the wọ́n ní ìṣòro middle of affliction, ṣẹ̀rẹ́ ni tó bá ti ní ìṣòro inú ìṣòro yìí tí ẹ̀ bá ti lè fọ́ owó bá ọlọ́run dá owó mámọ́nì ló ń darí owó ọwọ́ ní owó ní ọba owó yín ti wà lọ́dọ̀ èṣù and you cannot do owó yín wà lọ́dọ̀ èṣù òṣù ló ń ṣàkóso owó yín nínú ìṣòro nínú àìní yín owó yín gbọ́dọ̀ máa bá ọlọ́run rìn. Your money must be working with God. ṣé ó yé wa Do we understand? tó o bá bá ọlọ́run rìn You don't work with ìjọ tó o God. bá ti lówó ọlọ́run ní nìkan kan bẹ́ẹ̀ God will not have anything. inú bú àìní ìgbà tá a máa ń mọ̀ pé èèyàn jẹ́ ní gidi ní inú wàhálà inú kí ni mo gbé Your identity kí ni mo gbé alone when Nígbà you tó bá are lówó facing lọ́wọ́. with challenges. ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn nínú bú àìní tó òun la fi sọ pé ohun tó jẹ́ ká lè ṣe ni pé What help them to àwọn do? ti bọ́ They are free wọ́n ti already. bọ́ lọ́wọ́ èṣù They are free from tó Satan. wọ́n náà ti bọ́ lọ́wọ́ èṣù Are you free sọ from bẹ́ẹ̀ mo ti Satan? bọ́ lọ́wọ́ èṣù Tell yourself I'm free. mo ti bọ́ lọ́wọ́ mámọ́nì I'm free from mammon. shout hallelujah. Okay, hallelujah. 2 Corinthians 12:14 Bàbá wa Paul ló lu èdè níbẹ̀ yẹn. Torí pé òun náà fara rẹ̀ jì ó ní mi ò wá nǹkan yín ó lẹ́yìn gan lèmi wá He said, I'm not looking for Fún ìwọ lọ́lọ́run wá. but I'm looking for you. tó bá ti rí ọ á rí God nǹkan is ẹ looking for you. Once God tọ́lọ́hùn bá ti rí ọ kò lè is rí able bọ́ bá to win tiẹ̀ you, He will win you your property. you Ìwọ gangan you fún ara number rẹ. one Ìwọ ni so ẹni ìwọ àkọ́kọ́. àti èèyàn bá ti gbé mi báyìí ó ti gbé gbogbo ilé mi lọ Once you carry me, àbí bẹ́ẹ̀ kọ́ you carry my entire family. shout hallelujah Eke hallelujah. shout hallelujah Eke hallelujah. shout hallelujah. Eke hallelujah. tòtẹ́ bá wo bíbélì dáadáa ẹ rí i pé gbogbo àwọn tó bọ́ lọ́rùn rìn bẹ́ẹ̀ All those who walk with God, àti gbogbo dúkìá wọn ló ń bọ́ lọ́rùn in rìn. such manner, they walk with Which is God you. with all their property. Unless your life goes, that's what's money. Unless your life goes with your money, it cannot be released from the kingdom of Satan.
Shout hallelujah. ayé rẹ gbọ́dọ̀ bá owó rẹ rìn pọ̀. The spiritual value of your work for God will largely depend on whether or not the money you handle have been delivered from the world system. Pé ayé owó ẹ ti kúrò nínú ayé. Owó eléyìí tó ń ní oṣù òdarí owó ẹ mọ́. Satan is no more controller Ìgbà ẹni of tó your bá money. ṣe fọ́lọ́run máa lérè á lérè ẹ̀ ní ṣàṣeyìn lórúkọ Jésù. What you do for God will be Mo rewarded. lẹ́ẹ̀ ní ṣàṣeyìn lórúkọ Do Jésù. not work in vain. Ibi tí mo fẹ́ parí ẹ̀kọ́ yìí sí. Where I want to end Òun mo sọ lẹ́ẹ̀kan pé lecture or sermon. tọ́lọ́run bá ti jèrè rẹ. One, Ọlọ́run á wá máa lo owó number one. God will be using Ọlọ́run á lo owó láti mú ìgbàgbọ́ rẹ lágbára sí. to strengthen your faith. It will strengthen your trust in Him. Pé ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run. Philippians chapter 4, let's read it. Fílípì orí kẹrin. Philippians chapter 4, verse 10 and 18. The Macedonian church, their confidence was increased because they spent money on Paul as a Pé minister. wọ́n ná owó wọn lérí ìránṣẹ́ ṣùgbọ́n Ọlọ́run. èmi yà gidigidi nínú Olúwa pé Yes, àsìnwá àsìbọ̀ èrò yín tún sọjí fún mi. ṣe rí bẹ́ẹ̀ ni. èyí tí a ti ń rò ní tòótọ́ tí ẹ ti ń rò ní tòótọ́ ṣùgbọ́n ẹ̀yin kò ní àkókò tí ó wọ̀. Tẹ́ bá ti ka tẹ́ ẹ̀bọ́ sí etí. Yes. Three things Mo ní ohun Yorùbá ní. gbogbo. Yes. mo sì di púpọ̀ Bẹ́ẹ̀ ni. mo sì kún nígbà tí mo ti gba nǹkan wọ̀nnì tí a ti rán láti ọ̀dọ̀ yín wá lọ́wọ́ Epaphroditus. Read verse 10 in English. Yes. But I rejoice in the Lord greatly Yes. that now at last you have revived your concern for me. Your concern, your trust, your love, your concern for me has been revived. Inú mi àti ti ṣe. So ìtara rẹ, ìgbẹ́kẹ̀lé rẹ, ìfẹ́ rẹ sí Jésù, ó máa ń sọjú bí àwọn ará Macedonia yìí ti múnú dúkìá wọn. Tẹ́lẹ̀ pé Pọ́ọ̀lù gbà pé yà máa jẹ́. Give out of their property. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. O lè náwó síbi kan kó má gbàdúrà nípa ẹ̀. You can't spend money on something. Tó bá ti ń náwó sínú ṣọ́ọ̀ṣì, pé kí ṣe Olúwa tẹ̀síwájú, o ò ní fẹ́ kí ṣọ́ọ̀ṣì bàjẹ́. Tó bá náwó lórí ìdíṣẹ́ Ọlọ́run, wà á máa gbàdúrà fún, o ò ní fẹ́ kí nǹkan kan ṣe. You will be praying for him. Bó ṣe rí nìyẹn. That is how. Shout hallelujah. hallelujah. Shout hallelujah. Hallelujah. Luke 16:11. Luke Ìwé Lúùkù 16:11. orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá. A ò lè parí ẹ̀kọ́ tán. Bíbélì sọ̀rọ̀. Yes. Ìwé Lúùkù orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá. ǹjẹ́ bí ẹ̀yin kò bá ti jẹ́ olóòótọ́ námúní àìsòótọ́ Bẹ́ẹ̀ni. ta ni yóò fi ọ̀rọ̀ tòótọ́ sùn yín. Ọlọ́run máa ń fẹ́ mọ̀ ibi tọ́lọ́run ti máa mọ̀ pé olóòótọ́ ni ọ́ bó ló ti máa mọ̀ ibi owó bó ni mo gbé. owó Tó o bá ti jẹ́ olóòótọ́ You are not faithful. nínú bó ṣe ń fowó bọ́lọ́run dá pàṣẹ Ọlọ́run dá aláìṣòótọ́ ní With the work of Ọlọ́run. God, you are unfaithful. Ọlọ́run á rí ọ lólóòótọ́ tó God bá see ṣe lówó ẹ̀. you being Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ máa faithful. ń ka àwọn ẹsẹ̀ Way yẹn to spend síwájú. your money. Tó o bá fẹ́ mọ̀ bọ́lọ́run ṣe tó ibi owó lọ́lọ́run ṣe máa. Ọlọ́run ló sọ ní Bíbélì o nígbà tó ń bá wọn Ísírẹ́lì sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ti gbèkúndé. Ó ní ẹ̀dán mi wò, ẹ̀dán mi wò, prove me. Ẹ̀dán mi wò. Oúnjẹ náà ń kó wá nígbà yẹn o, kì í ṣe owó o. Dúkìá náà ń kó wá, wọ́n á kẹ́rẹ̀ wá, wọ́n á kóṣù wá, wọ́n á kóṣù ìdámẹ́wàá, wọ́n á kó gbogbo nǹkan kó wá. Ẹ̀dán mi wò, tẹ bá kó àwọn akẹ́rẹ́ yẹn wá, bóyá èmi kì yóò ṣí ọ̀run lé yín lórí. Ẹ̀dán mi wò. Prove me now. Dúkìá náà ń kó wá o, kì í ṣe owó o. They normally brought Ẹran nǹkan kan. Ẹ̀dán mi wò. material things then. Ó bá fẹ́ mọ̀ bọ́lọ́run ṣe tó, You want to know how great God is. bẹ̀rẹ̀ sí í ná owó Spend money fún for him, ìtẹ̀síwájú iṣẹ́ rẹ̀ for the tàbí progress fún of àwọn his èèyàn. work, Give from people. shall be given unto you. Fún Tówó bá ní àwọn ṣẹ́gun ẹ, people, tó o bá ti if kó you sílé, overcome you, òun ló máa wú ọ. if you deposit them at home, eventually it may ruin you. Yóò dà fún wa. It will be well with you. Tó o bá dẹ̀ fẹ́ kọ́lọ́hún tọ́ ọ sọ́nà. You want God to control Èso ní your kíni kan way. ẹ̀ẹ́dẹ́lẹ́ ka Gàlátíà. Tọ́lú wa fẹ́ kọ́lọ́hún fún ayé ẹ̀ ní direction. You want God to Káyé direct ẹni your túbọ̀. steps. Fowó bọ́lọ́hún dá. Ohun téèyàn bá gbè ni yóò ṣe Your kéde. money, whatever you sow, you reap. Ẹ o, ẹ̀ẹ́dì láti 6 dé 10. Ohun Paul ń kọ́ wọn. Paul Wọ́n ṣe máa tọ́jú àwọn òṣìṣẹ́ Ọlọ́run how they láàrin will wọn. take care Wọ́n ṣe of máa the gbéṣẹ́ Ọlọ́run people fún. of God in their midst. Ó ní ẹ má ṣe tàn yín jẹ o. Ohunkóhun téèyàn bá gbè ni Don't yóò ṣe take kéde. it. Whatever you sow, you will reap. Tó a fẹ́ gbàdúrà lórí You want àkókò to tẹ̀lé. pray.
àwa kò mọ ẹnikẹ́ni nípa ti. We knew no man after flesh. Mo fẹ́ ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀ pé. We want to go and meet God. Ẹni ìràpadà ni wá. We are redeemed. Ènìyàn ọ̀tọ̀ ni wá. A peculiar Àwa ò person. ṣe tayé. We are not of A the ò ṣe ti world. òkùnkùn. We are not A of ti darkness. dọ́mọ ìmọ́lẹ̀. We are the sons Èso ò of ní God. darí ayé wa mọ́. Satan we no more Mámọ́nì ò ní darí ayé wa mọ́. Money we no control. Ènìyàn ọ̀tọ̀ ni wá. We are A ti síjọba, a ti gbé ìjókòó wa lọ sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ìjókòó wa ti lọ, owó wa náà dẹ̀ ti lọ. Our money, our seed. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. To the throne of his son. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ìdàpọ̀ tẹ̀ mọ́ kó wà pẹ̀lú wa. Ẹ kí hallelujah.